Dr. Esabod. Adetokunbo. Alashabire wọn. Abiyamọ tún adára ni wọn. Abẹ̀rẹ̀ ṣẹ̀ṣọ́ mi. Àṣà ènìyàn. Tọ́ba kọrí akọni. A fi dà lálẹ́ gàràgà. Àdúrà tì mí lọ́jọ́ ìṣòro. Afẹ́nifẹ́re. Kì í ṣe wàsá. Lẹ́nìyàn yí ọdún kù, ó ti lé lọ́dún kan sí i. Ọ̀rọ̀ rẹ̀ já sí ọpẹ́. Ó já sí rẹ̀. Ogun ayé kò gbé ẹ lọ, ogun ọ̀tá kò gbé ẹ lọ. Ìwà mọ́dàlẹ̀ kọ́kọ́ ràn, aláṣàbí. Yàgùrọ̀ jọ̀gbọ́ bí ọ̀rọ̀ owó mi wọ́pọ̀ tó fi jà lọ mí. Ẹni fi jà lọ màmá. You are a winner. You are not a loser. Ẹni bá kọlù rẹ̀ adé tó kún bọ̀. Ó kọlù Ẹlẹ́dùmarè torí wọ́n lọ́mọ Ọlọ́run ọ̀gá ògo. Àyànfẹ́ Ẹlẹ́dùmarè. Aláṣàbí mi. Màmá Esabod. Ojúlówó èèyàn pàtàkì. Akíkanjú obìnrin. Abiyamọ. Dókítà agbọ́mọlá. Dókítà agbọ́mọlá. Òun máa kí gbọ́mọ pa. Òun máa ní gbọ́mọ. Màmá Esabod àdúrà tì mí. Lọ́jọ́ ìṣòro obìnrin àmúyangàn. Adetokunbo wà jẹun ọmọ. Wà pẹ́ láyé, wà pẹ́ láyé, wà pẹ́ láyé. Ẹni bá ní kò ní rí bẹ́ẹ̀. Àpọ̀yọ̀ èèyàn ni ó kọ lẹ́sẹ̀. Agẹ́gẹ́jú ni ó ṣẹ lọ́rùn. Àwọn ọmọ rẹ̀ àmọ̀yẹ̀ gíga. Àṣàbí ọ̀pọ̀ ọmọ ọlọ́gùn ọmọ ọlọ́gùn mọ̀mọ́ sí. A sì ní mọ́ àgbàlagbà ọ̀ọ́yẹ̀ ọmọ abiyamọ ọjọ́ ìlẹ̀kẹ̀. Àṣàbí adé, Àṣàbí owó. Ìlẹ̀kẹ̀ bàbá jẹ́ tàbí òjàrà ni bàbá ọkọ òfìrí. Àyà àtàpá ọkọ tuntun Àṣàbí adé. Àṣàbí owó, Àṣàbí ọlá. Ọmọ àbọ̀kẹ́ mi ní kẹ́kẹ́ ń wọ́rọ̀ lẹ́gbẹ̀fà o. Àṣàbí àwọn àbọ̀kẹ́ mi ṣẹ̀ṣẹ̀ ń wọ́rọ̀ lẹ́gbẹ̀dínlógún. Wọ́rọ̀ lẹ́gbẹ̀dínlógún. Ajẹ́gbìnjẹ̀ kára wọn, àfitara wọn fọ́rin. CEO ẹ̀wẹ́ nation lọ́gà fún gbogbo àgbáyé. Ìbàdàn Mẹ́sì, ilé Olúyọ̀lé. Ẹ máa bá mi ṣàmì o. Àmì o. Àṣọ orí màmá ẹ̀wẹ́. Ẹ bá mi ṣàṣẹ o. Àṣẹ àmọ́dẹ̀rín. Orí rẹ kò ní burú. Ayé rẹ kò ní dojúrú. Ọ̀nà rẹ kò máa ní bàjẹ́. Wàá ṣọ̀pọ̀ ọdún láyé. O ò ní dẹni àkọlẹ̀. Àṣẹ ní àgbègbè láyé. Lọ́ọ̀tì rẹ̀ kò pẹ́ láyé tó ojú rẹ̀ kò máa ní rìbì. Ọmọ rẹ kò ní ìdìdàkudà lọ́lá Ọlọ́run ọba. Wàá jèrè sílẹ̀ o. Wàá jèrè lẹ́kọ̀ọ́. Wàá jèrè wálé. Wàá jèrè yálà o. Ẹ bá mi ṣàmì o. Ewé lè ṣan kò mọ̀ ní túká. Ewé lè ṣan kò ní bàjẹ́. Ó mà ní ìṣèwé kó o mà ní ṣì égbò wa. Màmá Aláṣàbí lọ́rọ̀ má tẹ̀ mí kí ọ. Ṣé ìyóyin lọ́lá àjànà fún ọ ní kìkì ìyóyin lọ́lá ìwà nígbà yíká. Monica John, only Monica John. Ìyá onígbọ̀n lórí Instagram, only wà dàgbà.
Anybody can rebel. Akoyo yo ni o ko lẹ́sẹ̀. Agege du ni o ṣẹlẹ̀ ojú wa ṣẹlẹ̀. Ama rebel. Ama rebel. Ade to kunko. Wa jẹun ọmọ. Wa pẹ́ láyé, wa pẹ́ láyé, wa pẹ́ láyé. Anybody can rebel. Akoyo yo ni o ko lẹ́sẹ̀. Agege du ni o ṣẹlẹ̀ ojú wa ṣẹlẹ̀. Hello. Hello, guys. Hello. You're welcome. Omolara Tushi Henneberry. You're all welcome. You're welcome. Can you help me to share this informative chats? Look out. Everybody is not even safe in Nigeria now. Nigeria has turned to a vampire country where everybody just suck blood the way they like. Apart from the starvation and the inflation in Nigeria, bad news here and there. The government are killing their citizens, while the citizens are also killing each other. I got a very bad report here, which we're going to listen. You can see the corruption between the Nigeria police, where everybody does their own thing and go away with it. The person that can be sentenced in Nigeria are those that know how to bribe. If you don't have a connection in Nigeria, if they buy you, you just buy forever. You just buy forever. I'm going to do this in broken English because the story concern is about a lady in Imo State, which is part of Nigeria. Let me forward because I don't like showing. It's one of the big newspaper in Nigeria that sent this to me. Due to their harassment for this publication, so they sent it across to me to do it. That no media houses has covered this. Those that have order with you, have the assurance, I have the hands of my children, they helped me. And all your posts will go out on Monday. Every post, every passage will be the last batch. So I think I'm free from next week now. I can jet out of the country. Okay. Let's forward. Igbo Kwenu, come over here. Igbo Kwenu. If you are thinking that what is Nigeria is turning to, if you don't know, you must be a dullard. Insecure country, which are the president, the current president
is hearing, is watching on the news every time about the insecurity in Nigeria. Let me switch off that heater that is making mistake. You are only shouting and screaming about the inflation, the increment in prices of commodities in Nigeria. But two particular things is now killing Nigeria: starvation, terrorizing, and killing of innocent citizens in Nigeria. If you think you come out of your house now, you say, "Oh God, be my Alpha to me, guys, I'm going on." By the time you know it, you've been kidnapped. It's like I don't know what kind of sins that the citizens have sinned, that God is taking his vengeance. Because things in Nigeria, there's nothing that is sweet or sweeter in Nigeria. Like keep saying it that before you can invite me to come to Nigeria, you have to tell me one thing that is pleasurable, that will make me to come to Nigeria. Food is no go area. There's no healthy food. Everybody just any water, gutter water to cook for you. And secondly, the mosquito, they are pregnant in Nigeria. They just infuse their malaria, their thyroid into your bloodstream. And thirdly, lack of security. Lack of security. That's the death of a lady that was butchered like a cow. They said the family, they are seriously. Let me close the order because I need to turn the camera for you to read. Who are the vigilantes that you call vigilante in Nigeria? What is their duty? Is it to protect? Is it to secure? Is it to buy the citizen? I have loads of graphic pictures there which I'm not going to show due to the terms and conditions on social media. Let me read it for you. I'm just reading it. I just forwarded it when the news came, but because I've been busy, they say, "Mommy Ekalema, there is a problem. We need your help on." Okay, I forwarded it. We can read it. There is a problem. We need your help on. An orphan was killed by a vigilante and thrown into the gutter. Everybody is quiet and pretending. That's the picture of the girl. That's the lady picture. The family seriously need a justice for this lady. Thank you, ma. This is how it happened. Eventually, I rang the publisher of one particular newspaper in Nigeria that they should explain more what has happened. When I saw this news, I was so panicked. I thought it happened in Ibadan, because if anything happened in Ibadan, you see how I always jump off my spirit, because it's my town, it's where I grew up, and I don't know. There's another news to be treated another day about what is going on in Ibadan, about the selling of babies, which is very rampant in Ibadan, which I'm going to address the other day, any other day, because I don't want to miss it with this particular. This is how they explained when they rang me. This lady has been dating a vigilante. Is a vigilante, are they the same as a Olode? Help me to share this program into piggies. Do I have my admin there? Okay. When you share it, I be now only fracas you na the wash. She na only fracas you na the wash. You go stay, you go sit down so stay.
I don't have time for that fuckery again. Because if you want to watch a fracas, that's one habitual fighter that will be an advantage for you if you are bored, if you are depressed. We have a fighter on social media that fight 24 hours a day, 365 days a year. If you have a group of people, the Igbos, you can help me submit this rendition into their group. This is so pathetic, and it needs an urgent intervention of Nigeria government. Baba to share it again, bro. This news must be circulated. The parent of the girl needs a justice. You can say I'm so tired. I'm so tired, even to talk. Apart from my clit being taken away and stolen away by the nation men, it makes me more weak, because I don't know when I'm going to get my clit back. But you don't need to be abusing the Ewe Nation men. All what we can do for me to help me is we start to plead on my behalf. They came in the midnight, over 40 people. Some came with cutlasses, some came with even gun. Maybe because I told them that I away. Some came with scissors, with aggression, and they took my clitoris away. They cut it in the midnight, and God showed me the faces of the people who performed that duty. So I'm begging all the Ewe Nation men. Since yesterday, I couldn't wee because the wee area has been vamoosed. Can you please? I'm begging you, with the likes of Akim, Adi Adedeji, the Belos, the Oko Yibo, please return your father. I was only praying when I said any married woman should lacerate under the testicles, the rope. I was only joking. I don't know you're going to take it personal. Now the joke. Say if you want to tie your man down, when your man is asleep, take his scissors and knife, lift up his testicle and lacerate it. And you came on my dream with so many machetes, and you started clipping my clitoris away. Say èmi mo lẹ́pọ̀n ni. Ekúlẹ́tà mere báyìí ná. Mere o. Ẹ má tẹ́ ẹ̀bà ní mere, èmi ò ní mọ́ báyìí ṣeré mọ́ o. Ṣọ́n ti wá jókun ẹ̀pọ̀n yín lọ. You came in my dream. Ìkan mú mi ní tọ̀ntún, kan mú mi ní pòsì. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ń gé mi lóbò. Kí ló dé? Ṣógun láyé ni. Ìlọ́mọ̀jà ṣe spiritual dàrán. Ṣé Flora wà ń bẹ̀ yẹn ìwọ ló ń dá mi dúró yẹ kí mi rí kankan náà yẹn admin kẹ́ bá mi share kìíní. They send us our groups. This is so pathetic. This is very, very sad. Kí èèyàn máa rìn gbàdé okú ní ọ̀rọ̀ Nàìjíríà tó ń kú báyìí o. Àti mojú àdúrà tá fẹ́ kọ fún Nàìjíríà báyìí. Bẹ́ẹ̀ kéèyàn máa rìn pàdé okú ni kò tiẹ̀ wá yé wa. Bóyá kéèyàn oúnjẹ jẹ ni kò tiẹ̀ yé wa. That is why I be imploring all those speakers snagging on Mohbad. You don't have any common sense. Mohbad has been a trade center where all of you are trading on that poor boy. You are only trading. There's a lot of things going on in Nigeria, which is hazardous to your family, even if you are living abroad. Okay, I start now because I won't take your time because I still have more work to do here. So when they rang me, they said this particular young girl has been dating a vigilante
a young guy as well for the past 4 years. We don't know what happened in between them. The guy in the midnight butchered, cut the lady to death. And he took the corpse and threw it inside the gutter. I'll only be flashing the pictures because the pictures are graphic. So let me just show the face. You can see she plucked an eye off. 2 eyes was taken away. 2 eyeballs. Eventually, he dropped the corpse inside the gutter and covered it with dots in the front of a bishop uncompleted building. The person where the guy dropped the dead body of this girl, it was the place was, they said that the bishop or something owned a house there. They woke up in the morning. Eventually, they detected a corpse lying lifeless inside the gutter in Imo State, where it happened. Actually, if the person is watching me, can you precisely tell me the area? Because I'm not familiar with the Igbo's state or something. The police were called. When they came, they took the corpse away. And all the family were called that they should come and identify the young lady. The mother and the father identified as their daughter. They went en masses to the vigilantes in that area. They held them with aggression for a confession. Eventually, they confessed that is one of them doing an argument by this young lady, which I believe is not true, that they use this lady for a ritual, because I'm not going to show the whole body. Some of the parts were removed. Some of the organs were removed. You know, I don't normally do this kind of a chat, but I have to respect the media house that called me to honor them. The guy was arrested. The vigilante was arrested. But the vigilante has a senior brother who is in the police force. They released him within 24 hours without any prosecution. And since then, the parents have been parading, visiting the police in the area. They keep on chasing them away like a dog. Out, mama. The boss is not here. Out. Of course, this is a brutal thing. They killed this girl. You can see the brutality. So they want me to hear this program, which I'm going to send it to my blogger to blog, so you can go and check the bodies and some parts that were removed. Like I told you, the media house that sent me this, it's not my area of a specialization. I don't do dead body killing. Maybe I told the person to, maybe they should call Hamza to hear me. It's not my area. My area is Nigeria government.
But though this one is also concerns the Nigerian government about how lawlessly they are dealing with their citizens. Okay, let me refer to a case that is still going viral on social media regarding John Tones of Lizzie and Johnny. That's so quick. The incident happened barely 7 days. Is that how the justice system works? That they imprison someone within that period? Is that how they imprison someone? Did they use the veto power due to bribery and corruption? Before anybody can be imprisoned due to his or her criminality, I think they have to go through rigorous investigation. The Oli Dumota case, if I'm not mistaken, only 7 days. And the next thing is imprisonment. They are not talking of detention. They say the person has been imprisoned. That must be an illegal jungle justice. I think the courts, they have important things to talk about. They have pending cases. How can somebody be sentenced to the law court and within 4 days be in prison? Does that sound? Because I've been expecting some people to do a write-up about that. You are not sensitive to the message. You are just observing the messenger. If someone is sued to the law court, the case can take 2 years, 1 year, innit? Whether the case is civil or criminal, within your ebute abibi won pele ko Tom Jones bí tó ti lọ jí gold tó jí nǹkan nínú shop tí gbogbo news gbé jáde. So within that short period of 5 days, somebody is in prison. I will be glad if I can know more about the family, or you can contact any blogger. Or they said that cannot be possible. Only sponsor àwọn junk. I tried to look on Google. Where I want big newspaper, big Vanguard, Punch, it's just one unknown name to be Ishayagari. It cannot be possible. Within 5 days. How can that be possible? If at all they want to sentence the person because nobody beats you in that market, you should go under a civil case for libeling and defamation. That means because I don't have your time to talk about what is going on social media. Lizzie and Johnny, how does that sound to your ears? Only Tom Jones will take Pekini, and you either be lying, you either be using, because it's not on Google with well-known publishers. I want to be kini yẹn tó gbé jáde kini kan mi ò gbórúkọ yẹn rí. It's just like kéèyàn gbé ṣe bá blogger bí ẹgbẹ́ mi náà ni. Kí n ṣe edition yẹn síta. So you are busted. So wọ́n kàn mú yẹn láàrin ọjọ́ 5. Ẹ pariwo lè léèyàn á dẹ̀ rán lọ sẹ́wọ̀n. Is that possible? Báwo ni gọ́ọ̀mẹ̀ntì evidence wọ́n ní because wọ́n ò ní record that particular sin. So come on, sọ pé o lè léléyìí o, wọ́n á dẹ̀ jù sẹ́wọ̀n. So everybody should disregard the news unless news yẹn ó wá láti authentic media house. Nígbà tí
ọkọ ẹ̀ láti orí ẹja tó jalè tó talé onílẹ̀ gbogbo news ló gbé kí tàn gbé àwọn tán prison ẹ wo orúkọ àwọn newspaper tán lò lò mi ò gbọ́ rí jẹ́ mo ti ṣe blogging mi come across àwọn orúkọ yẹn rí. That means they are paid and bribed just to cover up. That means you shouldn't even be perturbed or worried about this particular ongoing robbery in Tom Jones in Lagos. Tó bá ṣe, why will you worry? Why do we say lọ newspaper kan gbé jáde? Ṣé bó ṣe ń dájọ́ Nàìjíríà nìyẹn? So wọn ní kọ́kọ́ ṣe first sitting, second sitting. Okay, wọ́n á tún postpone it for the next 6 months pé kán tún padà wá. Àti pẹ́lẹ́ ayé gidi. You are only using that to cover your atrocity. I'm sure nobody is jailed or imprisoned. The news, they already busted out on Instagram. Mama, she want to make okay, want to bust on Instagram. Orí àwọn yẹn pé. Bàbá irọ́ burúkú. Kéèsì gan yá lóṣù mẹ́fà. Àwọn tó wà set mi ń kọ́ọ̀tù ọdún kẹta nìyí. A ṣẹ̀ṣẹ̀ lọ fún final sitting ni. Tán ṣe irú nǹkan tán ṣe fún ẹyin. But tèmi ń ṣe olè jíjà. Ọmọ ọdún tó ti ṣẹlẹ̀ 3 years. So wọ́n máa mú yẹn within 7 days wá dẹ̀ fi sẹ́wọ̀n. Ọmọ yìí ń parọ́ o. Pẹ̀lẹ́ o, ọ̀gá mi lè dà kejì kéde bá ní ká yẹ rí o. Ẹ rí pé èmi ò bá yín gbé news rẹ̀, èmi ò tiẹ̀ fẹ́ gbé news ẹ̀ mọ́. Linda kejì, wọ́n ní wọn ló tún kàn báyìí. Làwọ̀ ẹ̀ kò fomi lò. Mo ṣe ẹ̀gbọ́n tó tún ní Linda kejì ní gist lover, àmọ́ wa rógo o. Gist kò bá tẹ́ kò sí bátà ní máa bímọ ní ìsíbẹ̀ kó mo ti darúgbó níta bá bímọ ká kó mọ sọ ọmọ wa ń gist lover. Torí orúkọ yẹn gan ti dùn burúkú bá gbogbo èèyàn gist lover báyìí. Ó ní kinní náà, Instablog Naija, ó ní gist lover, ní olówó ló wà lọ́ndà gist lover. Ṣé irú ẹni téèyàn fẹ́ máa dáwó lóhùn nìyẹn? Iná mọ́ tí mo fi include orúkọ ẹ̀. We are talking of a jungle justice. It's not possible. Why only one person sentenced? There's lots of people in that shop. Ó máa ń parọ́, ó máa ń complicate rẹ̀. I heard from one blogger. The guy said he spoke with the said lady that the lady is not in the prison. Why? Ó rí pé ọ̀rẹ́ tí ń sú aráyé, unless you buy, it means you've been buying viewers. Owó ti tán nísìnyí nígbà tí ọjà òṣèlú ọjà lè mọ̀ nísìnyí. Ó rí pé ó ti fall gidi. Because we are all fed up of secretary, awọkọwọ, òbòbàjẹ́, we are all fed up. Sam Larry, we all fed up. Mohbad, we all fed up. Àwọn tó ń ṣe máa ń follow àwọn tó ṣe ń gbá àwọn tó ń gbọ́rọ̀ Mohbad gan. You are all jobless. You are all jobless. Rí news kankan sọ nípa Mohbad ju ẹ kàn rí fáre wí tí ẹ mọ gbogbo àwọn tẹ́ ń dárúkọ fine boy gbogbo wọn. You are just repeating because ìkòkò ọbẹ̀ yín nìyẹn tó ń jẹ lọ́wọ́lọ́wọ́. Maybe you are all deaf and dumb. Ṣé Mohbad ni president in Nigeria àbò jẹ́ ọmọ president in Nigeria? I don't know the people that watches you. I don't know. Tí máa rí ẹni àláti báyìí tí máa wo pé tí máa ti ń gbọ́ Mohbad báyìí máa ń jápa ni. Because I'm not interested. Nínú gbogbo nǹkan tó ń lọ ní Nàìjíríà. Ẹni gẹ̀gẹ̀ sẹ́yìn sọ ẹni tó ń lọ Nàìjíríà ọkàn yẹn ọ̀rọ̀ Mohbad. Ẹ ń rówó níbẹ̀ ni ẹ lè rówó níbi ọ̀rọ̀ Nàìjíríà náà. You can't fight for the poor masses. Wọ́n sọ iye tó ń ta sìmẹ́ǹtì léèní fún mi. Kódà wọ́n lówó epo gun ti léwó. Èyí tẹ́ ń dẹ́ ń ṣe ọ̀rọ̀ wọ́n bẹ̀bẹ̀ fún táwọn ṣe ní bẹ̀bẹ̀ ṣé Lizzy owó ti tán wèrè lòkù. Ó ti fowó orújọ́ tán. Ẹ mọ̀ pé olè jíjà òótọ́ ló ń ṣe robbery. I've been saying that for the past 3 years. Ọ̀rọ̀ mi kò dẹ̀ tà sí. And the person that they grew up together as sisters, ó máa ń pè ó dẹ̀ sọ àwọn ọ̀rọ̀ ẹ̀.
ẹ mọ̀ pé ó lè jíjà ó ti mọ̀ pé all eyes are on her now Lizzy ẹ rí i pé kò tọrọ kí sága ìbẹ̀yẹn tó ṣẹlẹ̀ kò tọrọ star tó bá jalè ní ìsìn wọ́n ti mọ̀ pé jàlámíà ló fi ń jalè àti lọ gba mọ́tò express ní ìsìn àlè díẹ̀ ohun tí gbogbo ojú bá fò dá bó ṣe ń tọrọ star ní ìsìn yín ò béèrè pé wáyé tó fi ń tọrọ star ní ìsìn because ọwọ́n ò nílẹ̀ ó ń jílé onílẹ̀ gbà àwọn ṣàkọ ní newspaper tá a kọ land grabbing ẹ fẹ́ tẹ̀ láti change the content lé wa lọ́wọ́ ní tí newspaper sọ pé ó ṣẹlẹ̀ recently ẹni tó ti ṣẹlẹ̀ kan tó pàdé ni tẹ́ bá ní pé ní tó ṣẹlẹ̀ kan tó pàdé lóhùn tí ń date láti 17 years àjẹpọ̀ ọjọ́ ṣe náà sí ni olóhùn òfilẹ̀ láti bí 17 years káwọn tó wá máa rí tẹ́ fẹ́ tẹ̀ láti change narrative ilé ìbú ẹ òun pákó èèyàn bú ẹ orúkọ ti yá wèrè ọmọ ya tó ń ṣe ṣòfẹ Esabod everyday ni bó tẹ̀ tún ti wá build Tik nǹkan láti last week mo block gbogbo mi fẹ́ mọ́ tí wọ́n ń sọ mọ́ àwọn tó kù mo ti block wọn pátá mi tí ẹ fẹ́ mọ́ tí wọ́n sọ mọ́ eléyìí àsọ̀rọ̀ wà gbà mú tọ̀hún àsọ̀rọ̀ wà gbà mú wà ní kàn fi ẹ́ lẹ̀ wọn ò lè fi ẹ́ lẹ̀ public place ló wà gbà tó ń ṣe rédíò àsọ̀rọ̀ ọmọ gbèsè if you want them to leave you alone remove yourself on social media and start soliloquizing in your house lọ sínú ilé kó máa bá ògiri sọ̀rọ̀ kó máa dá sọ̀rọ̀ everybody if I say they do carry my own chart as well they do narrate my chart as well kí wọ́n sọ pé tó narrate ẹ̀ kí wọ́n máa gbé wá whatever you don't want people to get involved you don't do it on social media this is not your father's place ọmọ tí ò tó ẹ lọ́jọ́ orí mark olú ni ibi tí wọ́n ti ń ṣòro burúkú yẹn àdẹ lè sọ o ìwọ náà ganu ayé ju máàkì lọ gbogbo nǹkan mo ti ẹ̀gbọ́n tí wèrè kejì Kẹ́hìndé Tálántó ló sọ ó ní wọ́n kọ́ tẹ̀ sí ọ̀dọ̀ ṣọ́dọ̀ wò mí kọ́ ni wọ́n ti kọ́ tẹ̀ ni ó ní mi tí mo bá wà Ìyábọ̀ Òjó lè wọ ọbẹ̀ èmi àti òsì ní set àwọn èèyàn ti kọ́mẹ́ǹtì pa síbẹ̀ èmi àti Ìyábọ̀ Òjó wà sí ní set ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀ dignity òun ga ju ti Ìyábọ̀ Òjó ó ti wá yọ láti mo sì ṣe Tálántó ló ń sọ̀rọ̀ olórí Kẹ́hìndé this social media is ridiculous Tálántó àbí wọ̀kọ́ ni what have you got you just blessed girl mo dẹ̀ ń gbọ́ you can see now there is a competition between her and Lizard because Lizard sọ pé òun ló ń ga jù ní ayé of course ó sì ń fi lé pánkolo nípákó ẹ̀yọ kan hàn ó sì ń fi mọ́tò ẹ̀rọ tó rà ó sì fi hàn so nobody can weigh the wealth between her or anybody alára ní gbáradà but wò ní nǹkan kan ó tún lo ọ̀ǹgà yẹn ló máa pẹ́ block Tálántó ló wọ́ ló máa sọ̀rọ̀ ó níbi tó bá jókòó sí oníyàbọ̀ lè jókòó síbẹ̀ Tálántó ló olórí Kẹ́hìndé aṣọ wo ló ń wọ̀ kó wọṣọ tó mi àtẹ̀tìmọ̀ yẹn náà kò sẹ́ni tó wọṣọ tó ń gbogbo social media wọ́n ló wọṣọ jù bọ̀tàrí jíṣẹ́ elékìísà tó wọ̀ lọ síbì kan tó ń ju fọ́tò ìkiri orí WhatsApp lẹ́nu ọjọ́ mẹ́ta tó wọ jákẹ́ẹ̀tì táwọn ọmọ kéékèèké ń wọ̀ ṣé ọ́stà wọ́n ń pè ní tó máa ní ránkì ní tàdérí báwọn ọmọ ẹ̀ ṣe múra wọ́n ń ju kiri orí WhatsApp kiri ni ẹnu mi kọ́ lẹ́tì gbọ́ pé ìyá ti ṣẹ̀ lágẹ̀ tó pé ṣòkòtò jeans tó wọ̀ bẹ́ẹ̀ ikú ti jẹ gbogbo ìtì ṣòkòtò yẹn sálẹ̀ tó ń ju kiri orí WhatsApp 2 weeks ago. tí Lizard ìyẹn ó lè Ìdúmọ̀tà tó bá ṣe sọ pé òun lówó ju Ìyábọ̀ Òjó lọ tí mi ò believe but she still have something to show. àbí Tálántó ló kọ́ ni Tálántó ló 2060 ayé Tálántó ló jíbì kẹ́kọ̀ọ́ ló ń sọ̀rọ̀ ní ẹ mọ̀ gbà mí Tálántó ló
ordinary motor ò ní UK. Ìyábọ̀ Òjó gan lọmọ tó ń sọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìyábọ̀ Òjó gan lọmọ tó ń sọ lọ́wọ́lọ́wọ́. Gbogbo wa sì rí lounge ibi tí ó ti ń tajà dẹ̀ rí bùtíìkì tí Ìyábọ̀ ibo ni wọ́n ti ń tajà. Kendi Awushadare. There's a competition. If you don't know what is happening between her and Lizard, oh no, what praise be Lizard in at least Lizard show a more to long call. Oh, there show boom Ramoto Kiloni. Olu senior Yabo. Only Timba one party. She go as a colloquy any. Tí n bá lọ pátì bí tí n bá jókòó sí Ìyábọ̀ Òjó lè jókòó síbẹ̀. For the hand. Mi play show ní ìbá play bí tó ń kọ́ tẹ̀sí. Wá wo kọ́mẹ́ǹtì. Wọ́n tá mọ ìdíje rẹ̀ lórí social media. Tá mọ gbẹ̀yìn. Bí tó bá jókòó sí Ìyábọ̀. Ó ní tí n bá wọn pátì wọ́n máa gbé àga fún mi, wọn ò ní gbé fún Ìyábọ̀ pé kó jókòó. Kọ̀dí. Ó mà ti dó gẹ́kẹ́. Ó jẹ̀bà láì lẹ́ran nú ọbẹ̀. Tí kámẹ́rà yìí àbí wọ̀kọ́ ni. Tó ń wọ ẹ fún mi ní jákẹ́ẹ̀tì rẹ́dì tó ń wọ̀ ní ìsìn. Jákẹ́ẹ̀tì àwọn ọmọ kéékèèké tí àwọn kìí àmọ́ rílẹ̀ àwọn ọmọ kéékèèké àwọn teenagers tó máa ní kì í ṣe all stars. Ó ní nǹkan kan tó ń rè nísìn tó ní bá kékeré báyìí. Ó ló mọ owó tó ń yọ. Tí gbogbo gíìsì ẹ ti ya ní gbogbo ẹsẹ̀ báyìí. Eku ló jẹ́. Ẹrù tó máa ní àgàn ni ẹ́. Mi wà bínú tèmi. Ṣé ọkọ sọ pé mi ò láṣọ tí mò ń wọ̀. Ó ní àwọn góòdù tí mò ń lò pẹ̀lú kú pé ó tún wá sọ ti Ìyábọ̀ Òjó yẹn mo ti give up. Ṣé òǹpó ni? Wọ́n ti sẹ́ndì ẹni tó dìtẹ́ tó kú yẹn voice note yẹn wọ́n sẹ́ndì sí mi. Àbí mi ò ká dáadáa ni. Ìyábọ̀ Òjó ló mọ̀ ń sọ. Ìyábọ̀ Òjó. Ó ní ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀ tí a bá jọ wọ pátí dignitly wọ́n máa gbé jòkó fún Ìyábọ̀ wọn ní tálàntolo. Wọ́n fàárẹ̀ ẹ̀wé Lizard. Lizard ṣe lè pìtàn pé onílé kan lẹ́kọ̀ọ́. Tálàntolo. Àbí ọmọ kan tó gbé iṣẹ́ jíbìkẹ́ wá kọ́ yìí ni. Àbí wọ̀ kọ́ ni. Iṣẹ́ wo ló ń ṣe? Ó fi rẹ̀ wé Ìyábọ̀ Òjó. Kò popular tó ohun ẹgbàgbé bó ṣe ṣẹlẹ̀. Kọ̀dí. Ọmọ ìyàlẹ́gbà. Lọ wo kọ́mẹ́ǹtì lórí ibi tó ń gbé sí. Tán kọ́ tẹ̀ sí. Kọ̀dí. Tí Ìyábọ̀ bá wọ pàtí wọ́n gbàgà fún. Oní Ìyábọ̀ máa wà lórí ìdúró. Kọ̀dí. Ẹ jẹ́ gbọ́ voice note tí ẹni tó dé tẹ́tù kọ́ mọ́ yẹn. Mo ti wá give up on you. Ọlọ́run. English tí Elin fi define ẹ̀ gangan pé erotomania. Aṣọ wo ló ń wọ̀? Aṣọ àwọn ọmọ kéékèèké tó ń wọ̀. Ìyẹn Ìyábọ̀ Òjó. Alátẹ ìṣègbọ́ Lizard. Ìwọ. Madam Spider web. A ní fíìmù bẹ́ẹ̀ lórí mo ti wá forgive. Èkì sáàmù ń wọ̀ mí lo gold. Ebi go lè dúró níbi dressing Ìyábọ̀. Àbí Ìyábọ̀ Òjó ló mọ̀ ń sọ. Ìjọ tí dàbá dé gan, ó sì máa sọ pé òun wọṣọ ju Lizard lọ. Ó sì máa lo olówó ju Lizard lọ. Kọ̀dí. Rejected queen nífẹ̀ẹ́. Jẹ́ ká gbọ́ voice note. Ní pẹ́ ń bí ẹni tí ó níṣẹ́ lọ́wọ́. Yeah, good afternoon.
I'm reporting a case that happened on the 7th of January 2024. This is a case of an orphan, full orphan, complete orphan. Orphan, going. Whose boyfriend killed and dumped the corpse inside the gutter at Madumere Street, over the municipal. And when I noticed this, the whole people gathered. So as I got there, the police came. And when the police came, because where they dumped this corpse was in the gutter in front of my uncompleted building. Chengbo. So I evacuated the body. I paid every bill of evacuation. Thank you. And mortuary. And then we went to police at Owerri Urban. The police were trying to be funny. I transferred the case from Owerri Urban to State Commissioner, we call it CP monitoring. Then while we are doing that, I set up my lawyers, about 4 of them, to go in that community on surveillance. So they were there, and then my deputy PG, President General of my community, also came up, and then we mobilized the whole vigilante, and then threatened them that we are going to make police to arrest all of them if they won't tell us exactly who killed this girl. Because in that community, there are gates in every street that is being locked by 11 p.m. So how manage that such costs were dumped at Madumere? It is supposed to be something that happened within. So I threatened them with my PG. We threatened them, the vigilantes, and they confessed that that girl is one of the vigilantes' girlfriend. Shengbo. So, and the same boy is the one that killed the girlfriend. So, and one of them confessed that on Friday night, being on the 5th of January, they saw the girl with the boy by 9 p.m. at Onumiri Street. Onumiri Street is very far from Madumere Street. And that night on Friday, the girl was with that boy. And at the end of it all, the body of the girl was found at Madumere Street, 2 poles to the boy's house. 2 poles to the boy's house. So the vigilantes gave their own report and wrote their own statements with homicide. State CID homicide 2. Then we went on to surveillance again. We continued until the boy was arrested. Using my lawyers and everything and all the arsenal, we put it together because the boy wanted to run away. At the end, we tracked the boy and he got arrested. The boy is in the homicide cell now for over 2 weeks. Now, we started trying to track the disease family. We now track to find out that disease family is from Ebu, Ebu. So we eventually got the sister. And the sister confessed, and the brother, 2 of them confessed that this boy they call Chuku, whatever they call him, has been a friend of their sister for 4 years. And there was a time he came to say he want to marry the girl. And the same boy is married already. So we brought this girl and the brother. They came to the homicide section and gave their statements. And then the homicide also took their statements. Later on, they paraded the boy for this to know the site of the scene. So my PG followed them and showed them everything that happened, and they took the boy to his house. Now we realized that the boy has a retired commissioner of police who bent in closing the case. Number 1. 2, that those family wants to
settle with the family of this girl, because the diseased family is so poor, so wretched, they are so scared. They don't want trouble because they don't have anybody. They don't have anybody, so they are so scared. And the corporate family have been threatening brimstone and whatever. So we have been telling this family to be strong while we are with them. But they are so scared. They don't have anybody. And me, I don't want this thing to go like that. So they want to negotiate with the deceased family so that they will do the burial and also pay bride price, whatever rubbish they want to do. But that bride price is not the future of the disease. This is a young girl with a hard future that would have done well. And the worst is that, why was she killed and dumped in a gutter? Does it mean that he's not a human being or nobody for that girl? My bone of contention is that human beings should not be treated that way. And then I want that boy that is in cell to confess those who did it with him. So that's why we are calling for help. I'm going to send the pictures of the disease in the gutter and outside the gutter before the body was deposited in the mortuary. That is where we are. Please, God bless you as all of you are going to assist to call people to order and make sure that justice is given to this poor family. God bless you. I think you can all hear that. Nigeria that has a local government, Nigeria that has governors that represent the state in Imo. As I heard in this video now, in this voice note, the past girl, she's an orphan. This man that is talking is a bishop that they dumped the corpse inside the gutter in front of his house. He's been spending his money to deposit the corpse inside in the mortuary, and have been paying up and down as a good citizen of Nigeria so that justice must prevail. Now, they have settled with the police, even the commissioner of police. What I would like to do now is that if the publisher that gave me this job, if you can send me the address so that we can blog it properly with the voice notes, the address of the concerned police that this case being reported, if you can give it to me, and the name of the police, because this lady came from a wretched family without a father, without a mother. Does that mean that justice must not prevail? This man that is talking is an outsider that detected the corpse. They said the person that by this girl have been trying his effort to bribe the late family of the deceased. We are not going to bury this case. I just need the full information, because the pictures of the girl have been sent to me, which I'm going to only show her face inside the gutter where they dumped her. This is pathetic. Everybody now is not safe in Nigeria. Like I keep saying, to date a lady, for a man to date, for a lady to date in Nigeria now is a calamity. It's a tragedy. If the Babolowo are not using you, your boyfriend can easily use you. That is why you should always try as much as possible not to be demanding on someone that is serious. Maybe they are living abroad, they want to date you. Don't put your commitments, your bukata on them. Because to date in Nigeria, it's not hazardous. Can you imagine? This boyfriend, they have been together for 4 years, which I believe maybe the guy used for a money ritual. Because according to the picture I'm watching here, the eyes have been took away.
I don't know. When we talk now, they say Nigeria is a better place. I don't see now security, lack of security, lack of justice. One person must know one person. One assassinator must know one person to be freed from justice. And we're still talking and lamenting on the where's my own WhatsApp now. But to know WhatsApp, Mr. This is it. I'm not gonna open it, you see the pictures. That's her face. Anyway, thank you. I'm so disturbed. I'm highly disturbed. Even students in the campus, in uni, I have loads of informations of their disappearance. They always disappear. They will pick them up, maybe sugar daddy or boyfriend, and they won't see their return. That is why we are asking the Nigeria government to do something about the poverty in Nigeria. At the end of the day, if I have to summarize this, poverty causes all these money rituals that is ongoing in Nigeria. Everybody wants quick money now. Will I blame them? I don't know. Kíyàn dẹ̀ máa jáde, káyẹ̀ máa jà. Kíyàn tó ní boyfriend, tó ní I love you, kó fìyàn ṣògùn owó. Thank you everybody for listening. If any blogger needs this voice note and the picture to make it, to use it for their documentation, you can get in touch with me. We need to circulate this. I will do this chat on Instagram, on TikTok. The girls in Nigeria. Girls, ladies. See, girls in Nigeria, please. I think it's high time you have to wrap your pussy. Unfortunately, there are still some people that's looking for the fruit of the womb. Who's the right man now? Who is the right man now? Kí báwo lè ṣe fẹ́ ṣe? Ẹ mọ̀ pé mo dẹ̀ máa ń sọ̀rọ̀ yẹn ní gbogbo ìgbà. Lady kan náà ní Ìbàdàn, hotel ni get boyfriend ẹ̀ pa sí. That girl, lady, she was a blogger. Go to meet ikú ẹ̀. Ọkùnrin á tó ṣèyàn. Ẹ gbọ́ ná. Ṣé bóyá, let me give you an option. If you are dating a man and you are going to meet the man, maybe you should always bring somebody to be a third party in the room. To ma supervise. To kò yé mi mọ́. Gbogbo àtẹni máa mú yàn dání. So that ẹ̀yin bá ń gbá bọ́ọ̀lù lórí bẹ́ẹ̀dì, ẹni yá kan jókòó bí referee. Ó máa tó stage. Tẹ́ máa mú èèyàn kẹta dání. Ẹ rí pé kò sí nǹkan kan tó wà ní Nàìjíríà tó jẹ́ àdùn. Mo wò round, mo dìdí ìjókòó, mo analyze ẹ̀, mo dẹ̀ pé kí ló wà ní Nàìjíríà tó tiẹ̀ múnú èèyàn dùn bí erin tó múnú èèyàn dùn ní Nàìjíríà. Look at the temperature in Nigeria now. Have you heard it? Have you read it? The heat in Nigeria is now killing. Like you are living in the Sahara Desert. People are burning. Heat in Nigeria. And what's the cause? Kò sí atẹ́gùn. Gbogbo area tó yẹ kán fi windmill sí, tí kò yẹ kán kọ́lé sí, wọ́n ti kàn kọ́lé kiri without a structure. Atẹ́gùn wà ń wọnú ìlú mọ́ nísìn. Bó ṣe sọ pé àwọn tí Nàìjíríà tó bá ní Nàìjíríà ń dùn, oúnjẹ lábẹ́ olóṣèlú ni. Kódà wọ́n bá wọn gbówó kúrò ní ìlú ni. Gbogbo ẹni tó bá sọ pé Nàìjíríà dùn, oúnjẹ lọ́wọ́ olóṣèlú ni. Ó ń bá wọn traffic owó jáde ni.
I remember that when I first criticized Tinubu's election, that remember this man was once a fraudster, a cocaine pusher. But you Yoruba, you started abusing me on my Instagram. That is a Yoruba man. I am a Yoruba woman. I should give him a chance. We should give him a chance. Okay, with a clause. I believe pé Tinubu on take vigilance lórí ọ̀rọ̀ SARS tẹ̀sínilẹ́kì tó gètè ìjìyà pọ̀. How can a government say that it's going to disburse grains oúnjẹ sáàrin ìlú? Gbogbo owó tó gbé fáwọn state pé kán fún ará ìlú lówó wọ́n rí gbà. Ǹjẹ́ constituency kan ó mọyé èèyàn tó wà níbẹ̀? Ṣé chairman local government tẹ́ni pé kí demo bí léèrè bàbá Tinubu àtọ̀lé olè ibo lẹ ti rí oúnjẹ tẹ́ fẹ́ kó fún ará ìlú? That mean pé you be hoarding and kó oúnjẹ wa pamọ́ fún exportation. That mean pé àwọn àgbẹ̀ tẹ́ sọ pé ń kówó fún tó ń gbin greens gbogbo oúnjẹ yẹn and ship it out of the country. That's my clause. That's number one. Then number two, disbursing food into the country is not the solution. Then go reduce owó petrol, go reduce owó diesel. Subsidy orí burúkú ẹ̀ tó ló yọ kúrò ńbẹ̀ bóyá kó bẹ́tà kó kú fi subsidy yẹn padà síbẹ̀ kí petrol kó di 190 naira per litre. Tí epo bá ti dín because kò sí iṣẹ́ tẹ̀yàn fẹ́ ṣe ní Nàìjíríà ó máa lo iná. Ó máa mobilize rẹ̀. Tí epo bá ti dípò lọlẹ̀, dollars gan lọlẹ̀. Owó tó ń yá trillion tó ń gbà Tinubu, kí ló tó fi subsidy orí burúkú ẹ̀ tó ló yọ. Ṣé yẹn stop yín láti gbé epo, láti smuggle epo kó ní Nàìjíríà? Ó kàn wọlé, mo dẹ̀ pariwo ní May yẹn, wọ́n ní ẹnu mi ń rùn. Èmi yóò tiẹ̀ ní ṣe bí mo sọ pé Tinubu ti kú. Ṣé Tinubu ò wá ti kú báyìí? Rẹ̀mí, ìyàwó ẹ̀ gbígbẹ ló ń rúlù yín. That wicked asshole woman. Ṣé Tinubu ò ti kú? Ṣé gbogbo ẹni tó bá ń fẹsẹ̀ méjèèjì rìn lẹ́rù pé wà láyé? Why tí Tinubu ò ṣe make a difference? Wípé Yorùbá yìí o, wọn ò fẹ́ ká kó débẹ̀. Ẹ mọ ọdún tí Yorùbá ti rúlù wá látàrí Ọbásanjọ́. Yorùbá yìí o, àwọn Haúsá ò fẹ́ ká dé bẹ́sẹ̀. Màtẹ̀mí ó wà yàtọ̀. Wọ́n fi mọ̀ pé Yorùbá lè ṣe bẹ́bẹ́. Ṣé Yorùbá ò ti fi wá rí Yorùbá hàn báyìí? Yorùbá ti fi wickedness yẹn hàn. Mo ti súnmọ́ àtọ́ ní ìjọ Yorùbá nation kí mo sọ, mo ní nǹkan rere ò lè tilẹ̀ Yorùbá jáde. Because Yorùbá, wọ́n wicked gan. Abániwọ́rọ̀ tá a rí dá ni wọ́n. Ìkà ni wọ́n. Kẹ́ni má ni wọ́n. Bámúbámú mo yóò Yorùbá. Bó ṣe ń sọ fún Sunday pé èmi ò ṣe Yorùbá nation tó pé kò lè gbé yín débi kankan bí ẹ bá fẹ́ fi kówó jẹ lọ fi kówó jẹ but count me out. Yorùbá. Fúlàní ta ló ṣe gan kò ní wá lára. Ó dẹ̀ dìbẹ̀ ipò dẹ̀ wọ́ 600 láti 190. Ó ní Jọtálẹ̀ oní Buhari caused the problem 8 years ago. Tí Buhari bá cause the problem 8 years ago, a week to the inauguration, $1 trillion sí tí Buhari yá ní World Bank local news, kí ló tí Tinubu ò ṣe sọ pé kó dá padà? What are you talking about? Go to the Pokuro, it's on the news. Go and Google it if you want me to Google it. Do it to my time. Ipe Tinubu gba owó ní May. Jọ́ tó máa swear in Tinubu Buhari. Tí ẹ̀mí Buhari gbowó ní May. Nígbà tó máa swear in Tinubu. Ó ló fẹ́ fi fún àwọn ọmọ Nàìjíríà lóúnjẹ kó ń tó lọ. Ó dẹ̀ lọ dẹ̀ kó owó yẹn lọ. Bàtí wọ́n Tinubu wọbẹ̀ kò pé 2 weeks. Wọ́n náà sọ the same thing kó fẹ́ lọ yáwó láti fún ọmọ Nàìjíríà lówó. Báwo ló ṣe kọ́ ọ̀sẹ̀? Okay, ṣé gbogbo àwọn past president kọ́ ló máa ń kọ́ sí havoc fún lù? Tí tuntun bá débẹ̀ kìí pé láti túnṣe alẹ́ yé máa sọ̀rọ̀ bí dídìrín ẹyẹ máa sọ̀rọ̀ bí ọ̀dẹ̀ èyí tẹ̀dẹ̀ sọ ìlú òyìnbó lẹ́wà bámúbámú lẹ̀ yó bí nǹkan ṣe wọ́n ní ìlú òyìnbó as expensive are things bó ṣe wọ́n ní ìlú òyìnbó ọlá tá à ń jẹ ni pé à ń rí sálárì wa gbà every week owó wa ń wọlé every week
wọ́n dẹ̀ increase bí nǹkan ṣe wọ́n nílùú òyìnbó wọ́n increase salary. That's the only difference. Okay, Buhari cause havoc. Kí ni promise tí Tinubu ṣe? Only I'm not going to borrow any money. Ó láwọn ní reserve láti fi tún Nàìjíríà ṣe. Ṣé kí n follow ẹ̀gbọ́n tó ń wí níbẹ̀ lórí Twitter náà? Ẹnìkan bàjẹ́, ṣé kò yẹ kẹ́nìkan tún ṣe? Ṣé Tinubu tó jẹ́ bàbá àṣàlẹ̀ wọn Godfather tó gbé ti Buhari síbẹ̀, ṣé kò mọ̀ pé Buhari bàjẹ́ kó tó sọ pé òun fẹ́ tẹ̀rí sí? Kó tó ní pé ó ní pé kán gbé kinní wá, ẹ jẹ́ kó ń jẹ tó national cake ni. Ṣé a máa dúẹ́lì? Okay, bàtà sọ pé Buhari bàjẹ́, why tí Tinubu ò ní lórí Google ó ti gba $1 trillion tí ó sì pọ̀ ọdún kan, ibo ló kó sí? Ó ti gba $1 trillion. Okay, kí ló gba lóònù àwọn lóònù yẹn fún òní? Accumulated loan during Tinubu tenure, not up to 1 year. What are you talking about? Ó gba lóònù tó fi máa fi feed àwọn ajá. What are you talking? Okay, ẹnìkan ti bàjẹ́, ẹnìkan jẹ gbèsè. Ẹnìkan jẹ gbèsè, Táyé jẹ gbèsè. Kẹ́hìndé ó yáwó òun ó fi san gbèsè. Táyé wá sọ pé òkè ibi tó bá dé yẹn o. Owó tó máa yá tírílíọ̀nù ní Tinubu ti gbà. What are you people talking about? Ibo ló kó sí? Ó ní lára $1 billion tó ń gbà, ó lóun fi fún àwọn family late army. Tinubu accumulated loans since. Ẹ wá ń sọ pé ṣé wọ́n ń bàjẹ́ náà ni? Ṣé bí wọ́n bàjẹ́ náà ni ló ṣe wá bẹ́ẹ̀? Tinubu askas orí ẹ̀ ò dá. Nítorí laptop gan jẹun yọ. Ẹ̀yin sọ pé kìíní ẹ̀yin tí family yín tẹ̀ ń jọ ń jẹ̀jẹ̀kújẹ lẹ ń sọ gbogbo yẹn. Kò ìpọ́dún kan bẹ́ẹ̀ o, mo bá yín táìpù yẹn. Kí n kà fún ilé ẹ̀kọ́. Ṣé nítorí pé ẹnìkan bàjẹ́? Ṣé gbà tí Awólọ́wọ̀ gbà? Ṣé tó kó tí ó kó lọ́dọ̀ Awólọ́wọ̀? Ṣé kò wá jẹ́ kí Tinubu fún yín ní relief ẹyọ kan ṣoṣo bó ṣomi? Ẹ̀yin family olè tẹ̀lé mi. Ó ní nígbà tó kọ́kọ́ wọlé July ó kọ́ gba 800 million ṣẹ́rí. Kí ló ló fẹ́ fi ṣe? Ó pọ̀ o. Wọ́n bàjẹ́. Ó ní ó kọ́kọ́ gba àgbà tó kọ́kọ́ wọlé gbàrà 800 million lò wọ́n kọ́kọ́ approve fún. Bàbá òṣì. Ṣẹ́rí. Ó ní to cushion the impact of high fuel prices ending after removing subsidy. Ẹ yẹ kí n bí yín léèrè. Ó yá owó láti World Bank pé láti fi support yín fún epo tó wọ́n. Ṣé epo dínwó? Orí yín ti dàrú. Ṣé epo dínwó? Ṣé kò yẹn mọ̀ pé gbogbo pass ló ń fẹ́? Gbogbo pass ló máa ń fẹ́. Ó dẹ̀ ló máa ṣe àbí kò fi sínú campaign. Ó ní ṣẹ́rí. Ó ní láti scale up fún yín torí subsidy. Ẹ jọ̀ọ́ kí ló fi scale up? Ìyẹn lọ bẹ́ẹ̀. Ṣé ń kà? This is another billion. 8 billion. Tí wọ́n approve fún. External plan to finance infrastructure, health, education and security. Ṣé iná lẹ́ni ni? Ṣé health lẹ́ni ni àbí education lẹ́ni? Alẹ́ nìkan kò ṣe dá. The Nigeria took 1.95 billion in 3 months under Tinubu. Sórí yìí ò dá ni. Ó ní Nigeria took, let me open it. Nigeria took 1.95 billion. Billion yóò ṣe náírà o. Dollars. Ní World Bank loan in 3 months under Tinubu. Ṣẹ́tìrì under Tinubu. Ó gbowó yẹn ní September nígbà tó wọlé.
ó tún ti gba wọn àìmọye dẹ́pìtì ó dẹ̀ pé gbogbo ẹni tẹ́ wà lóyìnbó ní sódẹ̀ pé sọ́mọ̀ fi ó tó àsìkò tá a máa ṣe ìpè burúkú fún yín ẹ̀yin kẹ́ni má ní ẹ̀dá ẹ̀. Ó dà pé ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó a ní kò sí nǹkan kan tó di rere tó lè ti ọ̀dọ̀ yẹn Yorùbá jáde ìkàkẹ́ ni má ní ẹ̀dá ni yín bí táwọn ọlọ́mọ tí wọ́n ń jẹ òjò wọn lọ wọ́n á tún bọ́ sọ́wọ́ ikú ṣèbẹ́yàn ló gbé ọmọ pọ̀n wọ́n sẹ́ndí fídíò yẹn náà sí mi ní Ìbàdàn kan ló ti ṣẹlẹ̀ ni ó gbé ọmọ pọ̀n ó fẹ́ lọ gba àwìn pure water ó dẹ̀ dákú ọmọdé wà lẹ́yìn tó pé kò jẹun. kí lẹ mí pé Buhari bà nǹkan jẹ́ ṣé yẹ pé ìyá wèrè kò sí sọ pé torí tí ok bí Buhari bá bà nǹkan jẹ́ kán gba gbogbo owó tí wọ́n kó lọ náà. kó gba gbogbo owó ẹmọ tí Tinubu wá ń ṣe gbogbo àwọn PDP governors yẹn APC governors yẹn ó wá ń kówó fún wọn ó bribe wọn so that wọn ní impeach ẹ ní house ó ń fowó dí wọn lẹ́nu ó ń double allocations wọn. tẹ bá wí ẹni Buhari ò ṣe dáadáa nígbà tí wọn mú tó lórí burúkú Tinubu mọ̀ pé òun ò lè ṣe ṣé Tinubu ọ̀dájú tó gbé bullion van central bank wọnú ilé ẹ rí i pé Ìyábọ̀ Òjó jàre ẹ̀yin Yorùbá Ìyábọ̀ Òjó ó jàre ẹ̀yin Yorùbá gbogbo ẹ̀yin tẹ́ fáìtì fún Tinubu lẹ́nìí ayé yín ti ta ẹ̀ jìyà ní tọmọtọmọ ọjọ́ ọ̀la kì í ṣe tó dáhùn mọ́ta bí nísìn yóò ti tún wá kọ́ ọmọ tó bá bí wọn àtìrandínà wọn ò lè san gbèsè Nàìjíríà tán láéláé gbogbo nǹkan wọ́n sì máa ta petrol ní 10,000 naira per litre nígbà tí èyàn ò tí ì lo ọdún kan kí ló fi gbogbo ilé ìṣe kó wá àkáǹtì ẹ̀ fún wa kí ni Tinubu fi $1.95 billion dọ́làsì ẹ̀bùn iye tí dọ́làsì jẹ́ ni ó ti lé ní tírílíọ̀n in náírà. tí n bá ti ń ṣe ṣóòyò kìíní ọmọ ìwé tó bá sọ̀sọ̀ kó sọ bí màmá gbé pè fún yín a máa gbé pè fún yín. Cherry olóyàwó kan ó ló fẹ́ accommodate àwọn ọmọ tí ò lọ sí school mọ̀ ṣẹ́tìrì gbogbo rọ́ tó fi ń gba lóhùn jáde ó tó pa àwọn ọmọ tí ò lọ sí school mọ̀ ló ń fa recurring insecurity crisis ṣẹ́tìrì ó gbélé ní bíbá yìí ó ní for secondary school girls láti protect wọn ó tún gba another one bíbá yìí ó ní eligible girls pé òun fẹ́ fáwọn girls ní scholarship ṣé ẹ̀rọ pa ara Tinubu yá òun àti rẹ̀ ni ṣé ẹ̀rọ pé wọ́n ti ya wèrè girls ní gbogbo nǹkan tó kọ́ ń bẹ̀ wọ́n nígbà pé wọ́n ti fòbò bá yé rẹ̀ jẹ́ ó lóun fẹ́ fún gbogbo àwọn girls ní scholarship ẹjọ́ ẹ̀yin girls mélòó lẹ gba scholarship to the higher institution or secondary school ẹ wo àwọn excuse tó fi ń gbowó jáde ìyẹn tí ò tí ì lọ́dún kan tí àwọn tó já kàntáǹtì bí bá ṣírò iye bílíọ̀n yóò má ti wọ tírílíọ̀n. àbí kẹ́ máa gbàdúrà tó ṣẹlẹ̀ sábàtà kó ṣẹlẹ̀ sí ẹni pé Tinubu mn ṣe sọ pé past governor of course nígbà Biden dé America wọ́n ní Trump ó ló ba America jẹ́ ṣé Biden ò wá solution kò yá owó láti fi compensate present government what are you talking about? tẹ́ bá mọ̀ bí ọ̀rọ̀ Nàìjíríà ṣe máa ń ká mi lára tó mo kàn máa ń wo lórí burúkú àwọn olùṣètò ń pariwo Mohbad ṣe pé wọ́n ti gbogbo àwọn èèyàn nísìnyí wọ́n ṣí ṣọ́ọ̀bù lórí ọ̀rọ̀ Mohbad ni àwọn tó ń tajà gan ò tajà mọ́ ọ̀rọ̀ Mohbad ìyàwó Mohbad wọ́n fi ń tajà ní nísìnyí pẹ̀lú tó ń lọ ní Nàìjíríà. ṣé ń gbọ́ ọ̀rọ̀ àwọn gẹ́ẹ̀sì ló ń sọ yìí ṣẹ́rí ó tún yá owó kan náà ó ní 5,000 classroom have been renovated ẹjọ́ classroom wo lẹ rí ní over 250 eligible girls ó lò fún 250 eligible girls ó ní wọ́n receive scholarship n tó ń fowó tó ń yá ṣe ló ń sọ fún yín yẹn gbà tó tún gba 700 million tó ló ń fi ṣe ni ẹjọ́ ọmọ tálákà wo ló gba scholarship
ó tún gba 750 million bí báyìí ó ní for power project 2023 lélẹ́yìí o gbà tó wọlé ó ní in June ṣẹ̀pẹ́ mélòó wọlé ó kọ́ gba $750 million. Ó ní international financial institution approved the first loan of 750 million for Nigeria under President Tinubu to boost the country power sector through the power sector recovery performance and based operation. Ego, ṣé mo túmọ̀ ó lóun gbowó yẹn láti fi boost àwọn tó ń tajà. Loan kan ya owó bóyá gbọ́múlé láńtà ẹgbẹ̀ṣẹ́ ìrówó gbà. Nígbà tó tún gbà yẹn tán kí ló tún gbà? Ó tún gba owó pọ̀ fẹ́ boost electricity. Ẹ jẹ́ ẹ wò ikú ló yẹ kẹ́ máa gbà ṣe bẹ́ẹ̀ rí Access Bank. Access Bank ló bá Dangote kówó Nàìjíríà jáde àtàwọn olóṣèlú. Ìmíwọ̀n àmọ́ bá yín sọ pé rest in peace àbí kàn rest in fire. Ṣètìrì electricity access deficit, lack of electricity. Ìgbà tó kọ́kọ́ wọlé irọ́ tó pa tó fi kọ́kọ́ gba ilé ni. Ó wá ṣetán ó wá gbogbo owó tó ti wá accumulate ìgbà tó ti wọlé. Ṣètìrì bí báyìí ó ní kí wọ́n approve 8.6 billion tó ń dẹ̀ ti approve fún. Nàìjíríà tí ó ga o kọ àbíkọ́ lọ́n kan tiẹ̀ bá wa mú bí tó ti sọ pé òun fẹ́ ra yáàṣì ni. I'm sure kò ń dẹ̀ ti approve ẹ̀ olórí òun fẹ́ ra yáàṣì àti gẹ́ẹ̀tì 17.7. Meanwhile Tinubu gẹ́ẹ̀tì tó ní lé ní 10 ó ló fẹ́ rọkọ̀ ju omi yáàṣì. Ṣé Tinubu fẹ́ máa travel through omi ni? Which I believe pé wọ́n ti approve ẹ̀ fún. Ìtẹ́bi ò gbọ́dí láyé kí president ló fẹ́ ra yáàṣì. Kí tó yọ nínú owó sálárì tó bá ń gbà kó ra yáàṣì. So nínú owó Nàìjíríà ló tó ti bọ́rọ̀ owó láti fi ra pleasure ọkọ̀ ojú omi. Ṣé Tinubu ṣé wọ́n ya gbogbo owó báyìí? Gbogbo tí yẹn náà ya gbogbo ló ń kówó jẹ. Ṣé ti rí eléyìí? Nígbà tó tún yá ó tún ní òun tún fẹ́ yá another olórí burúkú Tinubu yìí. Ó lóun tó fẹ́ take to set fresh another 1.16 trillion loan. 1.16 trillion loan. Ṣé ẹ̀yin ò mọ̀ pé orí yín ni gbogbo gbèsè wà? Orí yín ni. Kẹ́rí ó fẹ́ ra presidential yacht tó budget ẹ̀ ní 5 billion 5.5 billion ọkọ̀ ojú omi tó fi máa ń gbáfẹ́. Ó tún ní kó yà ní 8.6 bí báyìí. Nigeria is finished. Gbogbo tó bá ní kí n wá Nàìjíríà ó máa gbókù ọmọ ìwọlé ó máa gbé jáde. Torí Ọlọ́run ò dá mi fún so yín Ọlọ́run ò dá mi fún ìnira. Tẹ́ bá téèyàn bá fi Nàìjíríà ṣe pé ó yẹ prayer point tẹ́yẹ kẹ́yìn olórí burúkú pásọ̀ kẹ́ máa gbà Nàìjíríà pé prayer point in the name of Father all my enemies your life will be uncomfortable as Nigeria. Bó ṣe yẹ kẹ́ máa pa ní táyé Nàìjíríà ti bàjẹ́. Tó bá dọ́là a máa list gbogbo nǹkan mo fẹ́ kẹ́ sọ nǹkan àdùn ìtọ́ sì tún dùn Nàìjíríà òbòdìdó nǹkan wọn tó ń pa yín náwọ kó le wọn tó ń kọ́ ni wọ́n tó ń pa yín tú òbòdìdó. Omi Nàìjíríà kò wà organic. Ìrìn ẹsẹ̀ yín Nàìjíríà títì tẹ̀ tí ń rìn mi kì í ṣe gálọ́pù mọ́tò títì tẹ̀ tí ń rìn gan kò séèvù wọ́n ń jí yín gbé lórí títì. Gbogbo àwọn àlòkù mọ́tò tó máa zoom wọn gáàsì tó ń gbé jáde ó ń kọ́ sí asthmatic ó ń kọ́ sí asthma fún àwọn asthmatic patient àbí bẹ́ẹ̀ kọ́ ó ń clog lungs wọn fáwọn tó ní bronchitis ó ń kọ́ sí ikọ́ ife. Atẹ́gùn tẹ̀ tó wá mí ní Nàìjíríà heat ni ẹ̀mí báyìí ẹ̀dẹ̀ mọ̀ fíìlì heat lára yín. Air condition yín gan ẹ máa ń pa tó bá tó stage kan torí tó mọ̀ bá tutù díẹ̀ gbígbóná ni ó mọ̀ tú jáde sínú ilé. Mo ní mi rí nǹkan kan tó dá Nàìjíríà.
títí yín go safe tó bá lọ gbéra láti Ìbàdàn ó ń lọ Ìlọrin kidnapper lè wí ilé ẹ̀kan jẹ ẹgbẹ́ lójú ọ̀nà odidi nígbà tó ń dé odidi bọ́ọ̀sì tó ń lòdù tá a máa sọ pé ká lè save láyé yẹyẹ ká wọ luxurious bus o bọ́ọ̀sì ẹ̀kẹ́lẹ́ dílé ṣúkú tí èèyàn bíi 40 máa bẹ̀ wọ́n wọnú bẹ̀ wọ́n pa gbogbo wọn lẹ́nu ọjọ́ mẹ́ta fídíò yẹn ń bẹ lórí Instagram ẹ sọ fún mi tó dá Nàìjíríà then káwa sọ pé gbogbo nǹkan kò dá Nàìjíríà èèyàn nú Nàìjíríà gan ò dá ọkùnrin Nàìjíríà ọ̀dọ́ obìnrin Nàìjíríà ò dá ẹyẹ gan ò dá abatẹnijẹ́lẹ̀ yín gan tẹ̀gbẹ́ nú Nàìjíríà ìjẹ́ gbàtẹ́ bá ń rí nǹkan jẹ lọ́wọ́ yẹn lórí yóò di mọ́mì yóò di dádì lọ́mọ gbọ́ yes sir yes ma ẹ jẹ́ kí ẹni yẹn stop ṣé wọ́n nìkan lọ́lọ́run ṣòwò fún ni kó o sì lọ ẹ̀yin gangan ò dá Ọlọ́run kàn ní mo mọ̀ dá ìlú yẹn pẹ̀lú ibi ẹ̀yin alẹ́yìn tẹ́ wà nú ẹ̀ gan ẹ̀ ń bínú ara yín ó dàbí ọmọ tí ó polówó èpò flora tí mo bá polówó irun àwọn waiters bẹ̀rẹ̀ sí ń pè pé ibo ṣọ́ọ̀bù ẹ̀ wá àdírẹ́sì ẹ̀ kó fáwọn ládírẹ́sì ẹ̀ ìyẹn dẹ́ kọ́ síbẹ̀ yìí pé orí láì lòun ti ń tà kílẹ̀ ń béèrè àdírẹ́sì ẹ̀ fún ṣẹ́fẹ́ lọ pa ni. onígbà tí wọ́n sọ pé òun ò ládírẹ́sì online lẹ ti máa ọ́dà wọ́n sọ pé o tí ì ṣetán àti tarun dẹ̀ ní ọmọ kékeré ọmọ tó ṣe ń lọ 30 tó ń wá àtijọ́ àti mu tí ò bá yín ṣe fracas kílẹ̀ ń béèrè àdírẹ́sì ẹ̀ fún pé ẹ fẹ́ rán yàn wá pé kí wọ́n á kóhun lórí ẹ̀ ìyẹn ni pé DHL máa bá òun àti pé òun ló ní mọ́tòsáíkù wọ́n ní rọ́ fún àwọn ládírẹ́sì ẹ̀ ó wá ní òun ò ládírẹ́sì òun ò tí ì ṣetán àti rarun nìyẹn ọmọ tó ń wá jíjẹ àti mu ẹ sọ fún mi ọmọ ìyá sọmọ ìyá gan ń pọ ọmọ ìyá ẹ̀ nítorí owó ọmọ ń lo bàbá ẹ̀ fóògùn owó gbogbo ẹ̀ là ń rí lójoojúmọ́ ẹ fún mi ní nǹkan yọkan Esabod don't come to Nigeria bí Ọlọ́run ṣe báyé Nàìjíríà jẹ́ gbogbo ẹni tó bá ní kíkún don't come to Nigeria ayé ọmọ yín máa bàjẹ́ bí Nàìjíríà ayé ọkọ yín máa bàjẹ́ bí Nàìjíríà iṣẹ́ yín á bàjẹ́ bí Nàìjíríà. ìgbà mo wà ń kó tọnu ẹrí bodyguard lẹ́yìn mi ẹrí kí n kọ́ ọlọ́pàá ni ó di dandan tí n bá lọ Nàìjíríà kí n gba bodyguard bíi 6 kán á máa ṣe pàrán tẹ̀lé mi lẹ́yìn ṣógun láyé ni ṣógun láyé ni. Adẹ̀ni pé Nàìjíríà is 63 my foot ó máa pé 64 lọ́dún yìí. Ṣebí káwọn ẹlòmíì lè tún ṣe àwọn ẹlòmíì ṣe ń dé díẹ̀. Ẹ sọ fún mi tó dá Nàìjíríà iná yín gan ibi tó tún ṣe kà sí tẹ́ ẹ bá tan generate àbí tẹ́ ẹ bá tán bá múná dé báyìí wọ́n á fi fọ́ gbogbo tẹlifíṣàn yín lọ ni wọ́n á fi fọ́ fíríjì yín lọ ni. Ẹ máa sọ pé ẹ lọ ra step down o tó fi máa step down tó máa tanná fún yín àwọn tó ń ṣiṣẹ́ níbi iná wọ́n at least engineering ni wọ́n read electrical ẹ̀yìn ṣé wọ́n mọ̀ pé voltage náà kan ó máa bá gbogbo equipment yín jẹ́ wọn ò kẹ́ wọ́n á kàn tán náà lákàn blow gbogbo nǹkan lọ nínú ilé nígbà. They are so wicked. Ṣé ó lè ṣẹlẹ̀ nílùú òyìnbó wọ́n máa múná lọ nílùú òyìnbó kó wá fẹ́ tán kí gbogbo inú ilé dẹ̀ spark kí gbogbo fíríjì kókó fọ́ wọ́n ti gé gbèsè nìyẹn. Ṣé fẹ́ sọ pé wọn ò mọ̀ pé táwọn bá fẹ́ tanná fún yín iná tẹ̀ ń sanwó fún voltage báyìí ló yẹ kán tán wọ́n á dẹ̀ ṣe káwọn ayé sí high gbogbo nǹkan máa blow. Kí ló tí Ọlọ́run dá Nàìjíríà nù? Kí ló tí Ọlọ́run dá ní ìlú tó ń jẹ́ Nàìjíríà yìí? Embassy yín Nàìjíríà gan ò dá. Tó bá apply for visa ń kó tọ́nu Ghana tó ń apply Ghana tó Canada visa UK visa within 1.5 months wọ́n ti dá wọn ló wọ́n á delay yín lẹ́mbàsì yẹn for 1 year kan tó reply yín. Wọ́n á gba application wọ́n lè má dá yín lóhùn fóṣù 6 kò dẹ̀ garanti kó wọ́n máa dá yín lóhùn. Ẹ sọ fún mi nǹkan kan tó dá ní Nàìjíríà torí ẹ kàn ṣe ìgbéraga orí burúkú mo kàn máa ń wo gbogbo yín ni. You got nothing. You are worthless. Embassy gan òkun fún yín ní visa kó o ní correct document tó pé ó mọ̀yàn wọn ní fún ọ o gbọ́dọ̀ lọ through agent kan bẹ́ẹ̀ tó kó tún gbà ẹ́. Oúnjẹ tẹ́ ń jẹ náà ò dáa oúnjẹ tẹ́ tún jẹ ò dáa àwọn alámọ́là wọn á ti ro gbogbo nǹkan bí oògùn wọn á ti rò mọ́ oúnjẹ fún yín jẹ wọn á gba kádàrá ẹlòmíì through ìṣọwọ́ ẹ̀wọ̀ owó mà tó mú gbàdàn gbà kan gòròdọ́mù tó ń ṣanwó sí omi yẹn ń dà lọ lé babaláwo. Kí ló dé tí ẹ̀mí ìṣòro ìjọba nínú yín ní Nàìjíríà? Ṣọ́ọ̀ṣì Nàìjíríà ò gan òtún dà mọ́sìkì Nàìjíríà ò dà
ọ̀pọ̀lọpọ̀ kọ́ ṣọ́ọ̀ṣì wọ́n fi ń lo ògo yín ni ẹ kàn pariwo kú ni ọ̀nà yín ò lárí pásọ̀ yẹn á máa lo jẹ́ẹ̀tì ibi tí ṣọ́ọ̀ṣì nàìjíríà tún dá dé ẹ̀yin lẹ dáwó tó fi ń kọ́ skul wọn bí aláya yín kẹrin kọjá ń skul yìí àbí kẹfọ ọmọ síbẹ̀ tẹ́ni ẹ tẹ ìjàkadò ẹ sọ nǹkan kan tó dá ní nàìjíríà ẹ̀pínpà kan àwọn ọkùnrin ìlú òyìnbó máa sọ pé àwọn ọmọ wa nàìjíríà wà dódódódódó pàdí mi òbó nàìjíríà gan ti gbàbọ̀dẹ̀ òbó nàìjíríà gan ti gbàbọ̀dẹ̀ ọkùnrin olówó agorí wọn ọmọ ìyàwó àgorí wọn wọn á lo ògo wọn tó rí ìbálòpọ̀ tó pé wọn ti mọ̀ pé ọkùnrin míì náà tó máa fàyàlé tọkùnrin bá ti ń fàyàlé ògo yẹn máa lọ bá ẹni tó lò wọn òbò gan tí ọbọ gan ò dáa ọmọ yẹn lẹ́kọ̀ọ́ gbẹnu sọ́hun ọmọ yẹn lẹ́kọ̀ọ́ gbẹnu sọ́hun kí ni pọ́ lẹ́rìn ní years ago àwọn bọ́ọ̀sì máa ń sọ fún wa ní ìdí 80s in London united rí pé tó bá dé nàìjíríà báyìí àwọn ọmọ yẹn pọ́n òbò wọn kíní kan wọn ò bí wọn rí nísìn ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin kí ló dé tí ọkùnrin ò fi lógo mọ́ tó bẹ̀rẹ̀ lógo nísìn mo bí yín léèrè ẹ̀yin ló kó pé nísìn tẹwàá gé mi ní dọlọ kí ló dé tí ọkùnrin fi tọkùnrin tó fi lọlẹ̀ nísìn obìnrin ló mèkẹ́ nísìn tá à ń kọ́lé tá à ń lówó kí ló dé tí obìnrin kò fẹ́ fọ́kọ mọ́ torí wọ́n ti lò yín ni nígbà bá ti lọ fàyà kan obìnrin ní nàìjíríà iṣẹ́ yín wá ń bàjẹ́ ẹ̀ṣẹ́ ìlàkójọ ìyàwó yín ni wọ́n máa ń bá ní pé kí wọ́n gbàdúrà fún yín Jehovah ìyàwó yín ni o ẹ ti gbàgbé tẹ́ lọ fàyà kan ẹ̀yin òpó wọn amukun mẹ́kàn yàgò tẹ́ ti fẹ́ tipẹ́tipẹ́ ẹ ní fúra ọmọ tẹ́ lọ dó nàìjíríà yàtọ̀ sí pé wọ́n lò wọ́n nàìjíríà àwọn gẹ̀ẹ́sì nàìjíríà gan tó ń lóyìn ayédáyé kaya mátá ìmí ti sín òbò tẹ́ gbogbo owó iṣẹ́ báyìí o ò ní sún òní wo ó mọ̀ kó owó ẹ̀ fún wọn ni wọ́n là ń ta spiritual o ò ní sún òní wo ó mọ̀ kó owó fún wọn ni tó o bá ti wá lákòjọ màmá ní ìyàwó rẹ ti ń kọmọ bàfẹ́ yàwó mi ó ń sàṣì ọ ó kó nàìjíríà ò dá náà ó kó nàìjíríà ò tún dá ẹ sọ fún mi nǹkan kan tó dáa àti ìgbádùn ayé bẹ́ẹ̀ yóò bá lówó lọ́dà akémi ní only most men are walking dead wà láìtàláì ìtí ò jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin kọ́ méèkì nìyẹn tó bá fẹ́ fẹ́yàwó mẹ́rin ṣé láwọn girls tẹ̀ ń rí yẹn nísìn ṣé bọ́n ṣe fáìtàn lọ́yàn tó pupa yẹn bẹ́ẹ̀ náà wọ́n ṣe máa bá yẹn ń gẹ́ kódà wọ́n á lò borùn bíi alájà kí ni nǹkan tó dá nàìjíríà ẹ̀sìn ò dá nàìjíríà eku òkè bí eku wọ́n tún fi kinní gbà yín omi o ọ̀tá o ẹ ó bọrí wọ́n tún fi yẹn náà gbà yín lọ jọ́ tẹ̀ ti bọrí sáyé yín dá jọ́ tún tẹ̀ ti bọ́ lẹ́dàá yín sáyé yín dá ibo lẹ́lẹ́dàá yín lọ tọ́ ní ẹ mọ́ ọbọ̀ wọn ní orí yín bínú sí yín jésù níjẹ́ kó lè tèmi bínú sí mi orí ìwò ló ń bínú sí wọn bí ọmọ tí ń ṣiṣẹ́ tewétegbò yìí fọ́dún méjìlá ṣé mo ní ẹbọ rírí àbí mi gan bọ rírí bí ọmọ jíjá yíya mi bá wọn bọ rírí ayé mi sì dá ẹ sọ mú nǹkan tó dáa ọlọ́pàá nàìjíríà gan ò dáa tó tún yẹ kó sì kí ọyìn àwọn gan ò dáa wọn tún fẹ́ àwọn gan ló tún gbébọn fún ẹni tí ó pa yín ẹ pé Esabod ó ń dùn ẹni pé ó wà nàìjíríà bọ́lọ̀ ṣe ṣayé nàìjíríà àwọn ọmọ yín máa jẹ gbèsè kù ni wọ́n máa ṣiṣẹ́ wọn ní lákòjọ ilé agbára mo wà àwọn ọmọ yín máa ṣe iṣẹ́ wọn ní àkójọ àgbà bí àwọn olórí yín ṣe bá yé yín jẹ́ ayé àwọn ọmọ yín máa bàjẹ́ what is good in Nigeria ṣé bá ti lọ nàìjíríà fẹ́ fún mi lówó ni tí mo fẹ́ lọ gbowó ni kí mo fẹ́ lọ ṣe mo lọ́kùnrin nàìjíríà gan oko wọn tún ṣòro odó obìnrin ń lo káyà mátà ọkùnrin ń do yín ó ń lò ràwọ̀ yín ẹ rí pé gẹ́gẹ́ ṣe gẹ́gẹ́ olùṣe ẹ̀yin ọkùnrin ẹlẹ́pàá àgbòlú òyìnbó kì í ṣe ìyàwó yín ló lògò yín ṣé nàìjíríà tó ń lọ gúlégé yẹn ọmọ ìgbà mo ṣe business lọ sí nàìjíríà ó máa ṣọ́ọ̀tì bọ́ òbòwò ló lọ́dọ́ business ló dágbére fún ìyàwó rẹ̀ àwọn ọmọ nínú sẹ́ẹ̀sì tá a ṣe káyà mọ́tà ló pọ̀ jù mẹ́ ǹjẹ́ ìfikàn táyọ̀ máa wò ẹ̀ ní orúkọ ni táyọ̀ men down do as I say ṣé tí mo ń dí lọ́wọ́ tó kún ṣẹ́rí do what I say ọ̀dà kan ní igi àṣẹ ó dẹ̀ rà fìlẹ̀ táyọ̀ lover down ẹ ṣáà rí pé ẹni yẹn sanwó iṣẹ́ ṣẹ́rí oníṣẹ́ tí mo ń dí lọ́wọ́ yìí
ẹ̀rù pọ́pọ́ ṣé ká tó wá blame àwọn tó ra yẹn ni inú mi dùn wọ́n rà inú mi dùn pé kán rà bó ti ẹ dé nǹkan gidi mọ́lẹ̀ ẹ má di ọkùnrin tó náà yín mọ́lẹ̀ lẹ́yìn náà ń ṣèkà fún wa ẹ̀yìn ọwọ́ adó ẹ bá kó lórí wẹ́tún lọ́dọ̀ obìnrin kílé tán lè tà yín dáhùn kílé tán lè kàn yín mọ́lẹ̀ ojú ló ṣe é sínú ojú mi kò dàtọ̀wọ́ ẹ lẹ̀ orí yín burú ni ṣé ẹ rí ojú ló ṣe é sínú tí mo ti ní ìsì ó ní ṣé rí ibo ni ojú ẹ̀ṣẹ́ ti rí ojú ló ṣe é sí. ẹjẹ jókòó tí ìyàwó yín ṣe àpò tẹ́ẹ̀bà mọ́ ṣe ṣìnà àwọn ìyàwó yín ò lè mọ́ sáré kiri báyìí tẹ́ẹ̀bà mọ́ ṣe ṣìnà mi ì sì bá wọn wí ìyàwó àtọkọ tó ti jọ jìyà ẹ wá kọ́lé tán ìgbà yín ló mọ̀ kó fẹ́ yàwó irọ́ o wọ́n rà lọ́wọ́ àwa ò kàn mọ́lẹ̀ ni orí yín dàrú ni oníṣẹ́ tí mò ń dì lọ́wọ́ ẹ̀ commanding pẹ̀lú àtàrí oní mo ti dì sí igi àṣẹ pẹ̀lú àtàrí ẹ ṣáà mo kí mo kọ commanding. ẹ mọ̀ òbòdó tẹ́ ẹ bá ti ń ra iṣẹ́ tí ò bá ṣiṣẹ́ ní nàìjíríà mi ò ń post lọ nàìjíríà o owó ẹni tí ó bẹ̀rẹ̀ nílùú òyìnbó lẹ́sìn tó bá lówó DHL 100,000 naira bí lè wọ́n gbà fún DHL bẹ́ẹ̀ post nǹkan kékeré ní ìtajà lọ nàìjíríà mi ṣe wàhálà DHL tí ẹ bá ti ń ṣiṣẹ́ tí ò bá ṣe fúnra tèmi lèmi ṣe kayamata mi àwọn kayamata mi mú rọ sínú ìgbè ṣe rí tí mo ti burú lẹ́kẹ̀rú ṣe ti rí ṣe lórí yín yìí ni fúnra mi mò ń burú rẹ̀ pọ́ọ̀tì tí mo fi ń burú electric pọ́ọ̀tì ni gbọ́n tẹ́ni lóhùn fẹ́ mi tie your lover down òróró ẹ̀ lásán is 25 naira 25 euro ṣe ilẹ̀kẹ̀ tá ti rẹ ọ̀nà lọ́kàn lẹ́wọ́ lọ́kàn ilẹ̀kẹ̀ tí mo ti rẹ ìṣòro mo ti máa ti da agreement sí 14 days ni ó ṣe nínú àgbọn àwọn àgbọn tí mò ń lò ní ilẹ̀ ṣe 14 days ni ó ṣe òní tá a ti rẹ lẹ́kẹ̀rú òun jẹba mú lẹ́kẹ̀ lẹ́ bóyá ẹwà máa jálẹ̀kẹ̀ mọ́bìnrin nídìí ní ìsìn ni torí wèrè ní gbogbo obìnrin ló ń lò lẹ̀kẹ̀ tẹ́ bá lọ jálẹ̀kẹ̀ nídìí ẹni tí ó ṣẹ̀ tí yín bá yín nù bóyá ẹ̀mọ̀ jálẹ̀kẹ̀ mọ́ wọn nídìí ní ìsìn torí olùsí yín ìṣekúṣe ó ti ẹ̀ pọ̀ èyí ó dínkù torí gbogbo obìnrin ló ń lò lẹ̀kẹ̀ bóyá ẹ̀mọ̀ sá fún gbogbo obìnrin tó bá ti lò lẹ̀kẹ̀ nídìí òní ẹ̀rẹ́ ló wà báyìí ẹ̀rẹ́ òrùka agbára ni ṣẹlẹ̀ ẹ̀kọ́ òrùka wa tó pọ̀ jẹ́ wọ́n ti fẹ́ rà tán òun ló wà bẹ́ẹ̀ àwọn òṣògùn dúdú bí kí là ń lò nílé iṣẹ́ wa lónìí Book of Moses gbogbo orúkọ Arabic bàtà la máa fi ń rẹ gbogbo kìnìún wa àgé ò lè bá ṣe tèmi jẹ ìwé ló kún bí ẹ wá no more ilẹ̀kẹ̀ in my bed Lord Akimu ilẹ̀kẹ̀ wá sex kí ni rọ ṣé ó fẹ́ fi bá tiẹ̀ jẹ́ ni kí ni ilẹ̀kẹ̀ ń ṣe do what I say wàá máa lọ bí iṣẹ́ náà kó lè lákòjọ ni náà kẹ́ lè lákòjọ ni kójú yín lè gbé bí kan ni Akimu nínú mọ ilẹ̀kẹ̀ nígbà tẹ́yìn wá gé idọ́ mi ẹ̀rí lẹ́kẹ̀ ń di ìmù ẹ tún mú lẹ́kẹ̀ tún gé lọ ilẹ̀kẹ̀ wá sexy náà but ṣé kí n sọ fún yín ṣé gbogbo kinní yìí àwọn òṣìṣẹ́ ẹbí nílé iṣẹ́ wa a fi mú ẹ̀yìn iṣẹ́ àwọn girls tó wà tanya àfẹ́kún báyé yín jẹ ní Ọlọ́run mi ti excluded ẹni yẹn tún rábùdù làwọ̀ fún mi lò abùdù làwọ̀ fún mi lò mo gbé kiri kò ní ìyá dèdè rin tó bá tó stage kan èwo tó ń Lizzy Anjorin ò lè dùn mọ́ta àkáǹtì wo tó ń lélẹ̀ Lizzy Anjorin ò lè dùn mọ́ta orí yín ti gbálẹ̀ ìyẹn wà níta yín dáhùn kayamata wà fọkùnrin náà ẹ̀yin náà kí ló dé tẹ́yìn náà lè lọ lò lẹ̀kẹ̀ kí ẹ fi táwọn obìnrin dá ọkùnrin náà ìbẹ̀rẹ̀ sí ń kó lẹ̀kẹ̀ sí dínà
ó pọ̀ ta sóòtì síbẹ̀ yẹn ẹ̀yin náà sùn lẹ̀kẹ̀ mọ́ dì èyí nísìnyí tí gbogbo obìnrin bá ti lò lẹ̀kẹ̀ nísìnyí àánú yín ṣe mí gbogbo obìnrin ló ń lò lẹ̀kẹ̀ gbogbo obìnrin ló ń lò lẹ̀kẹ̀ ìyà ń jẹ yín bọ́n rà lọ́wọ́ mi wọ́n rà ń bò mí ẹyọ kan ni wọ́n ìlẹ̀kẹ̀ for olórí comfort I for one for Basunu and one for Asabi Ibadan please sísí mi ta ni kéésì Westfield yìí ìkín fún olórí comfort nílẹ̀ kan ìlẹ̀kẹ̀ kan kí fún Basunu kọ́mẹ́ǹtì yẹn ẹ̀yàn mi owó ta ni yẹn rò pé lè lo kọ́mẹ́ǹtì yẹn ọkàn mi lọ sọ́dọ̀ èèyàn méjì ń bíbà I one for Asabi Ibadan please sísí mi èèyàn méjì ló máa ṣe wọ́n náà máa yé kan àti kògbélékògbéta kan inú kó jẹ́ pé Tony King ọ̀ kó jẹ́ ọmọ ṣeun kan tó máa ń pe Basunu ní ìyàwó òun yẹn nínú ọmọ ayé ló kọ kìíní yìí orí ẹ burú àwọn ẹgbẹ́ yẹ ìwọ tó pẹ́ ń ké sí àwọn ẹgbẹ́ yẹ ló ní kọ́kọ́ lẹ́kẹ̀ẹ́ sí nídìí bó ṣe rí olórí comfort yẹn she's over 55 kún kí mi ò fi lẹ́kẹ̀ẹ́ sí nídìí case sign like Ibo adàfọ́n tún ọmọ Ibo olórí burúkú bàbá Ibo ó máa ń pè mí ó máa ń béèrè pé ṣé mo ti jẹun ọmọ òṣì ọmọ òfò tí ò ní gèrè àwọn ọmọ inú ẹ̀ bàbá Ibo ló máa jẹ́ tó mo tẹ̀ láìkì tí mo sọ ni pé ó láìkì iṣẹ́ mi kan lẹ́jọ́ mẹ́ta mi mọ̀ pé mi ò wọ̀ friend ẹ̀ ní 4 days kọ́ ni mo kàn block ẹ̀ ní straight a lọ rámi là ń rí mo mọ̀ pé ẹnìkan tí ó stable ló kọ kíní yẹn ẹni yẹn dẹ̀ dárúkọ àwọn èèyàn tó ti wà ní ìwé tipẹ́tipẹ́ number 1 gbọ́ àwọn tó dárúkọ yẹn lórí ibú ni ọwọ́ kéèsì ẹgbẹ́ ìyá ẹ̀ ni olórí comfort ọláìyá Basunu àlèmá kó bá yín ṣeré pa lórí social media she's going 50 bó ṣe rí rándú yẹn tálẹ́ ní kẹta tó ní kí n fi Àṣàbí Ìbàdàn ó lè ní kí n fi sábà Àṣàbí Ìbàdàn nídìí tòró ló ń polówó àmàlà tó ń tà pé kán ra ń jẹ kán dóbò ó lè tẹ̀yìn yẹn tí ẹ gbọ́ pọ̀ tó rọ̀ mọ̀ Ìbàdàn ni àwọn ọmọ Ìbàdàn àdẹ́mọ́ náà ò ṣe àmọ́ náà ò ṣe àwọn òní mi ò ń fi àwọn méjì tó kọ́kọ́ dárúkọ yẹn mi fi wọ́n rí ṣe kinní o inú kó jẹ́ Tony King bàbá Ibo àtọmọ ayé yẹn ṣeun yẹn àwọn mẹ́ta tó máa ń ṣe rádaràdà báwọn ni. so gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín kí ni aṣáájú gbogbo àwọn tó ń ṣe chaati Nàìjíríà àwọn Gánà ayé onífo gbogbo ẹ̀ wọ́n láwọn ọ̀gbádùn Nàìjíríà gbogbo èrè wọn fi ń jẹun ní ìsìn wọn ò jèrè mọ́ she see me drink water bottle orí ẹ̀ ló burú wọ́n tó pé ẹ ní kéèsì yẹn wọ́n máa fẹ́ jẹ chicken and chips last ni she see me drink water orí ẹ̀ ò dáa capital letter tó tún lò yẹn ifá kìtìkìtì ni ó ló máa ń lo capital letter máa bú mi kiri kó wà nínú fake profile mo máa ń da handwriting ẹ̀ mọ̀ mo lè dárúkọ ó tún lo fake profile kan ní ìṣòro ìṣẹ̀ṣẹ̀ ni akim àbí nǹkan báyẹn wàhálà mo dá gbogbo fake profile mọ̀ ẹ mọ̀ fake profile yẹn máa ń dà mọ̀ pẹ̀lú handwriting náà bẹ́ẹ̀ ni yẹn bá ṣe ń sọ̀rọ̀ kò sí nǹkan kan olórí comfort máa dáhùn jàre iṣẹ́ ò tí ẹ̀ rí wọ́n ní kó ra aṣọ ní kí n kó lẹ́kẹ̀ẹ́ sí ìyàwó níyà nídìí tọmọ ẹ̀ tí ń bímọ ń lé ọkọ ó dẹ̀ mọ̀ pé Basunu ìyẹn kanra ó lè búlọ̀kì bó ṣe bí mo ṣe ń bẹ sọ̀rọ̀ Basunu ìyẹn ti kanra èmi nìkan ló mojú nú ewé ló ní kó lẹ́kẹ̀ẹ́ sí wọn ń dì kí ló tó wá kó wọn pọ̀ mọ́ Àṣàbí Ìbàdàn ìyẹn gbọ́pọ̀ náà Àṣàbí gbọ́pọ̀ gbogbo nǹkan ní Ìbàdàn rí bíi ti dókúdòkọ́ ó pè yàn l'Àṣàbí Ìbàdàn díje ṣìnkìn díje ṣìnkìn bá wo ẹ tó ti dé ẹ fẹ́ da ṣáàtì rù níta sọ yóò fọ ni mo ní òbó ti ṣòro ó dò bẹ́ẹ̀ ẹ̀ńtẹ́ tó wà nílùú òyìnbó ẹ jẹ́ kí n tún sọ àṣírí kan fún yín àwa lára yé o tá a rójú o àwọn ọkùnrin ìlú òyìnbó náà ti ń lò yín wọ́n ti ń lò yín dáadáa nípa bíbálòpọ̀ òjijì ọmọ ọdún Basunu ò gbàgbẹ̀rẹ̀ máa ń Basunu inú àti Àṣàbí Ìbàdàn kí ni mo tún ṣe báyìí Àṣàbí Ìbàdàn ṣé Àṣàbí Ìbàdàn tí wọ́n ń sọ ni ìbí Àṣàbí Ìbàdàn lèmi náà good evening mo ń sí mi àkèrè bí àkèrè báyìí ẹ ti fẹ́ da ṣáàtì ìrú ẹgẹ máa lọ ẹ ti fẹ́ da ṣáàtì ìrú àkèrè ṣé o lè dún ẹni gbọ́ ṣé o lè dún ẹni tó ní lẹ́kẹ̀ẹ́ ń dì ẹ sọ fún mi nǹkan tó dá Nàìjíríà but because àwọn tó ń ṣe Mohbad wọ́n ti mọ̀ káwọn ò ní rí kọ́bọ̀ tó bá ń sọ̀rọ̀ Nàìjíríà ìyá dẹ́ ń jẹ wọ́n ní Nàìjíríà ọ̀pọ̀ àní wọ́n ń sùn lórí TikTok
Mohbad Wùmí Mohbad Wùmí wọ́n ní kí wọ́n so ìlẹ̀kẹ̀ fọyọ ìkébé kò dá báyìí màmí ọ̀rọ̀ pé kò dá bẹ́ẹ̀ Yàṣàbí Ìbàdàn mi ò láìkẹ́ o ìwọ ló sọ pé kínní o ní restaurant oúnjẹ ní Ìbàdàn o dẹ̀ ní restaurant oúnjẹ ní London o máa ń ṣe oúnjẹ ní pàtí káàkiri ìwọ ló sọ pé tó máa ti ra oúnjẹ lọ́wọ́ ẹ wà nínú advert tó ṣe náà pé kí wọ́n á dó ẹ̀ kí ni gbogbo ṣíìtì wọ́n ní wọ́n lè kò lẹ́kẹ̀ẹ́ sí ndí náà ṣé o lè ṣe pé kò ní lẹ́kẹ̀ẹ́ ndí jọ́kan tó bẹ̀rẹ̀ tó ń ro àmàlà ìlẹ̀kẹ̀ pọ̀ nídìí ẹ̀ náà ìyóò ní ẹ má do obìnrin o pé gbogbo ìlẹ̀kẹ̀ yẹn kò míì ní ìka o eléyìí gan ò ṣe ka ìlẹ̀kẹ̀ tí wọ́n dá yìí kí lẹ́ni yẹn kàn sọ ẹ kú mọ̀ pé kó wọ̀n ó ní one piece of spiritual sorry ó ní náà one spiritual love me do what I say ṣé obìnrin yẹn ti wá ṣèkà tó ti ṣèkà kí ni ó ní one piece spiritual love with bead ṣe bí mo mọ̀ pé with bead ní wo àbàtún wá fi nóòtì sí lábẹ́ ó ní iṣẹ́ rẹ̀ pé ó dà ọ̀dẹ̀ 13 ni iṣẹ́ rẹ̀ ó ra iṣẹ́ tù sílẹ̀ lélẹ̀ iṣẹ́ tù sílẹ̀ yìí 13 different objects orders ló máa gbà 13 different items ló máa gbà sorry ó máa ń gba time gan má ti di gbogbo ẹ̀ fún but lè tie your lover down ilé ọkùnrin ẹjẹ́ àkàtì ẹ̀sọ̀ tọrọ ṣé ojú yín gbébì kan ta ló níyàwó tí ò lálé inú yín ọkùnrin mélòó ni ò fi password sórí fóònù adẹ̀rí obìnrin wèrè míì ó ń fi password sórí fóònù ó dẹ̀ wà nílé ọkọ Àṣàbí Ìbàdàn ní don't take my mommy serious o ipe anybody kò avoid the inbox òun kò máa fún yín ní bàbá ìpè tẹ́ bá wá sínú inbox ìbọn fẹ́ rámọ̀lá ni akèrè ìwọ̀wọ̀ tó tún jẹ́ DJ tó tún jẹ́ fine boy ọkùnrin wo ni òyìn àlè mo ti rí ọkùnrin náà password ìṣẹ̀lẹ̀ ọkùnrin ló ń dáhùn ọ̀yásọ̀yás ẹni I don't have password on my phone congratulations ṣé oníyàwó lé kì í ṣe gbogbo ọkùnrin tá bá kọ́ ọkùnrin 100 ọkùnrin tí ó yàn lé wọn ju 5 lọ okay ọ̀làjì no put kí ló mọ̀ kó jápa ẹ jẹ́ kí wọ́n á bí yín léèrè obìnrin yẹn ra love me do what I say àbí bẹ́ẹ̀ kọ́ kò ní sọ yín di dìdìrín ó ṣáájò ní I'm one of the 5 don't find them ó ṣáájò ní ẹ̀ ń gbọ́ ti wà ní ìdẹ̀fẹ̀ káwọn obìnrin dàbí dálé moṣú bíi tèmi ẹ̀ ń gbọ́ ti wà tẹ́ bá sì sọ pé mi ò ní gbogbo agbára Táyọ̀ Ọlọ́fàdàn do what I say ẹ ti rí typical example wọn lórí social media now ṣé bẹ́ẹ̀ ti rí ìjọkàn pé ẹ ní ilé ìbímọ míì síta ẹ sì nílé ìfẹ́yàwó mi ẹ fi mí lè dáàbò gbàgbé ìyẹn máa sọ pé ẹ lè dúbìrín tó ní lẹ́kẹ̀ẹ́ reunion of old members of a nation Amalaṣe welcome back beautiful sisi mi. Ìyá àjọ olórí comfort ta ló ní kọ́mẹ́ǹtì yẹn mo ti pín in ta ló rò pé ní kọ́mẹ́ǹtì yẹn àṣírí ti tú àti mólè ta ló rò pé ní kọ́mẹ́ǹtì yẹn no ṣe mọ̀ pé yẹ pé mi ò èmi gan mu láwọn etí ń kàrà tẹ ìdí yẹn tí mo rà tẹ ni wọ́n fún mi gbà bá dè mí ní 2 years ibi kan ń lò ní ìgbà tí mi rẹ tó ń dò mí kò sí kí ló ń ṣe yín wọ́n ń lò lẹ̀kẹ̀ dáadáa ẹ jẹ́ kó ra ìlẹ̀kẹ̀ lọ́dọ̀ tèmi kò lè bá yé yín jẹ́ tó máa lọ ra ìlẹ̀kẹ̀ lọ́dọ̀ babaláwo ẹ dìdìrìn ìyí tó mọ́ mi pẹ̀lú love me nífẹ̀ẹ́ mi so ìlẹ̀kẹ̀ yẹn ń ṣe fún karamata ẹ mọ̀ ọdún báyìí inú yín màmá dùn then do what I say kò ní pé kẹ́ ẹ mọ gbálẹ̀ náà kò ní pé kẹ́ ẹ jókòó síbẹ̀ do what I say pé ó yá ṣe style oríṣiríṣi mo ti mẹ́ntó ní kọ́mẹ́ǹtì tí mo pín yẹn mo ti mẹ́ntó ní
Sure mama I love you die ẹnikẹ́ni easy boy àlóde ṣé ẹ máa lò lẹ́kẹ́yìn o ó bẹ́tà kan rà ní ọ̀dọ̀ àwa tá kì í ṣe funfun àti dúdú ẹ̀mí tá à ń ṣe pupa funfun àti pupa àbí wọ́n ti ń pè é dúdú àti kìnìún tí ń rẹ̀ mí má ti ń ká lòlò báyìí tí ń rẹ̀ mí nù òun love me do I shall say kànmọ́lẹ̀ sì ni rẹ́pọ̀ mo sì ní olúgbọ̀n kànmọ́lẹ̀ ẹni yóò ti ẹ̀ra tí ó tó bá dì kòrán tó bá dì kànmọ́lẹ̀ wà àkànmọ́lẹ̀ kànmọ́lẹ̀ yẹn náà kì í ṣe gbogbo iṣẹ́ mi tẹ́ bá ya ẹ̀yin ọkùnrin tẹ́ bá ya dìdìrín ẹ bá mi jà alẹ́ ẹ̀ ní ya dìdìrín kétí yìí ò di ẹ̀ ní ya dìdìrín sẹ́yìn ó ní kànmọ́lẹ̀ mi ni ẹ̀ ní ṣe kí ni ẹ̀ ní ya dìdìrín ó ní kànmọ́lẹ̀ mi ni. nítorí bó ṣe máa ń ṣiṣẹ́ ni wípé à ń protect ibùjókòó wa ni ìtẹ̀rí orúkọ Mósè ló wà ń bẹ tẹ̀bátù talisman ló wà ń bẹ there is nothing bad about using ṣóyè yín Akimu Lord Akimu orí ọmọlọ́mọ orí ń tó lè ó sá lọ ó ní sálẹ̀ wọ́n ṣàkókò bẹ́ẹ̀. Jẹ̀bi kànmọ́lẹ̀ yìí ní kankan la máa fún yín dẹ̀ bára ó ní àwọn kankan tẹ́ máa lò pẹ̀lú ẹ̀. Lord Akim ológun Ìjẹ̀bú aláwo Ìjẹ̀bú Lord Akim yẹ́bú kọ́mẹ́ǹtì ní ìsìn Lord Akim ó ní àmà mi ó ti dá ó ní màá mi aláṣàbí lórúkọ Mósè ṣé mo ìjọ tó wá sí pàtí mi ní Dublin mo rí ẹ dáadáa ó wá nígbà tí Sàyédì Òṣùpá bọ̀bọ́ yẹn bí ìbá ṣe pé mo jù lọ àwọn olùṣẹ́ tí mo máa ń jẹ nìyẹn mi ò ní ó má wà pàtí mi jọ́ mi ò lè jẹ́ mọ́ mo ti dàgbà ìsìn lọ́mọ sáì pé ìyẹwé tó gbogbo yín ti sọ pé ẹ lè jẹ mí pé kí n má bàa kàn yín mọ́lẹ̀ ó ga ó síngbọnlẹ̀ ó wá láǹkì mo láì kọkùnrin láǹkì ó kó sí white guinea yọ yẹn pẹ̀lú fìlà tá a mú Lord Akim olórí comfort ẹ ò lè fẹ́ ó ti níyàwó mẹ́ta ló ní olóyè ní gẹ̀rù ó rẹ̀ pọ́n lòun lọ́ba kan kò lè fẹ́ ẹ lè fẹ́ ọdẹ aláwo ni bọ́tò sínú àṣẹ lè fẹ́ ó lè fi oògùn lé àwọn mẹ́tẹ̀ẹ̀ta lọ olórí comfort àṣẹ lè bẹ́ẹ̀ ṣáájọ àwọn mẹ́tẹ̀ẹ̀ta ìfẹ́ àgbẹ̀wé ṣé kọ́ èmi àti ẹ̀. Ṣé bá rí ó wà nínú pati ta ló comfort wà ní pati birthday mi tí mo ṣe ní Dublin náà ó ga ó síngbọnlẹ̀ ó ní chocolate colour mo wò lọ́ọ̀kan mo ní rọ ẹṣin gbọ́dọ̀ jókòó abẹ́ Lord Akim bọ́dé irú Lord Akim ẹ̀yin ìyàwó ẹni yára lògùn gbé ẹ pè wá ebi ń dárúkọ kọ́sítọ́mà ẹ pè wá ṣẹgbọ́n ẹ pè wá ó ti yẹ kẹ́ ta ni wọ́n ń lórí ẹ̀ bí ń ṣe Lord Akim ẹ rí pé mi ìyẹn bára sí Balógun Rafiu olú ọmọ lẹ́yìn Dubai ẹ rí pé mi ìpè lọ́kọ mi mọ́ ọmọ yẹn fẹ́ẹ́ kú nígbà mo ní ọkọ mi ṣé lóhun ẹ̀ ń gbọ̀n bí mo ṣe pé ohun ẹ̀ dẹ́ ń kó má di pé máa rí mi Dubai àròkù mo fẹ́ dùn mi èlé dùn kékeré ni ìmọ̀ tó hùn rẹ̀ ń fi ń gbọ̀n Ọlọ́run ó dàbọ̀ ebi ò tí ẹ rí ẹ̀yàn tẹ́wà lórí social media képe mi tún lè fún yín ní iṣẹ́ ìfẹ́ mo lè fún yín ní iṣẹ́ ìfẹ́ mi ẹ gbọ́ nǹkan tí mo ní wọ́n ṣe fún mi ẹ rí udu lélẹ̀ yẹ pé mi ò lè fún yín a ní gbogbo àwọn ọkùnrin nígbà mo sọ pé kíyàwó wọn kan ṣe kíní kan ṣe wọ́n wá bá mi lójú oorun tán yọ ọ̀bẹ sísọ́ọ̀sì wọ́n yọ ti obo mi bó ṣe fà mí nídìí ọlọ́run iṣẹ́ ṣòro fún yàn ní ìsìn bọ́tẹ́ jẹ́ kí n fún yín ní kékeré kan ẹ̀ṣẹ̀ rí protection lélẹ̀ mi ní fún yín ní protection book of Moses protection yìí ní fún yín protection kò lè ní ìdánilẹ́jà lórí wọn jẹ́rí ẹ̀rí
tí mo demarcate eléyìí tẹ́ bá fẹ́ di èèyàn causes tẹ́ bá fẹ́ di èèyàn kò dá kéèyàn máa ṣe kàbọ̀tẹ́ èèyàn máa ń dàbí ọ̀pẹ ní má fi ń dàbí ọ̀padà má ti fẹ́ sátẹ́gùn ṣiṣẹ́ ẹ kàn rí pé wọ́n ń tú wọn sí òhò lọ́jà olúkálùkù náà ló ń kílèmù orí gbogbo wa náà ló mú love charm yìí yẹ kí n fún yín ní love charm okay to bind a lover to you to bind láti so ọkùnrin mọ́ yín ǹjẹ́ ìjókòó dáadáa wọ́n ní ẹ̀yin ọkùnrin ẹ promise pé ẹ máa dá idọ̀ mi padà ẹ promise pé ẹ máa dá idọ̀ mi padà ẹ promise pé ẹ máa dá idọ̀ mi tẹ́ mú lọ lójú oorun padà tó pé mo kọ́ wọn níṣẹ́ ìfẹ́ gbogbo ẹ̀yin tẹ́ yọ scissors wá gé idọ̀ mi lójú oorun ok wọn ò bọ̀ èwo lẹ fẹ́ eléyìí to find a lover jẹ́ n pọ́jú kọ̀ǹpútà ẹ̀dín nítorí customer. Sorry. To find a lover, tell a man work on it. To attract the one you love. To bind the lily. Láti so yín mọ́lẹ̀. Tẹ́tẹ́rẹ́. Ẹ try láti ẹ sọ fún mi sẹ́. Amarashi wọ́n ló ní kéèsì Westfield yẹn. Mo rí kété dárúkọ. Káàbọ̀ Amarashi. Mo ń bi yín léèrè sẹ́. Ṣé ẹ̀dá idọ̀ mi padà tẹ́ gé lọ? At the count of 3, tẹ́ ẹ bá ti down. 1. Ṣé ẹ máa dá idọ̀ mi tẹ́ fi scissors gé lọ lójú àlá lọ? Ẹ̀yin ọmọ ewé tẹ́ gbógun tì mí lójú oorun. 2. Àti fi bínú. Eléyìí àwọn ti fi mú gààrí. Lẹ́ni màmá no dey things of age, please, ma, I do respect. Stop fracas, ma. Tani. Mama, know the things of age, please. If not, want. Abo ìṣirò ya wèrè ni. Ṣé orí ẹ̀ ò burú? Block are. Abo lórí burúkú ni ẹni game block ẹ̀. Block. 2. Tìrí going to bind ọkùnrin so ẹ̀ ní dá padà. Tó bá fẹ́ entice love níbi iṣẹ́ àmì bí kankan àbọ̀kùnrin kan ń dẹ lọ́hùn. We have just the scissors man, we don't use your idọ̀ for gààrí. Ẹ ti lè dọ̀ mí fún ẹ ti fi mú gààrí. Have your love return back to you. Ẹ̀yin ọkùnrin, mo serious o. Mo gbéwé agbára dìde o. Ṣé máa dá àbí bí mo ṣe ń pe idọ̀ àwọn idán àwọn ọ̀dà kan ìkọ́ á ní idán. Okay, again, ṣé máa dá vulva mi padà. Okay, let me say it in English. Bí àwọn ẹ̀gbọ́n you, the men in the Ewu Nation, I am apologizing to you. I didn't mean what I said 4 days ago, 3 days ago, that women should get a razor blade or scissors to do 7 remarkable bere for under your testicles, where there is a line that run down to the lap. I said then they should put a paper inside the hole of your dick and use screwdriver to dig it inside and use hammer to hammer it. Do you think I mean it? Do you think I mean it? I didn't mean it. Why did you come en masse in my dream? Why did you all men came to my dream with vigilance
and you started, because I said they should use scissors to do something for you, and you all came with your scissors, you started cutting all my vulva. Are you going to return my vulva? Are you going to return my vulva? Mommy, let us cut Lizzie home. It's not useful to her. Woman, get castle relevant. Mama, I'm a die doing by doubt. You love you today, you know, my would have all around to the plane in that. I can love you. Olórí yín tó lè dín wá mo ní di kíni ẹ bí akẹ́ máa bẹ lọ́dà kí ó ní olórí yín tí mo rí ó wá fún olú ọmọ ní Dubai ó fún ní sísọ́ọ̀sì ìyẹn ló give over right adéjì ìyẹn ó give over left wọ́n á kó lọ pé kí n mọ̀ bó ṣe rí tèmi ní pé kan Balógun Rafiu bá ń gbé over mi. Okay. Lord Akim ẹ̀rín wo ló ń pẹ́ Lord Akim, jokes apart, are you daddy wa láre àti gìrìn ẹ̀ka lẹ́sà daddy láre àti gìrìn daddy mi ẹ̀ka lẹ́sà orí ìkúnlẹ̀ mọ́ba àgbà onítàn lórí ilẹ̀ ayé o mo kúnlẹ̀ fẹ́ dẹ́dà yín daddy mi láre àti gìrìn àti ẹ̀yin bélòsì nílọrin ẹ̀yin bélòsì torí pé mo rí pé aláàánú abiyamọ gidi ni yín abiyamọ gidi ni yín tí ń gbọmọ rẹ̀ níjọ́ ogún lé ẹ dákun ẹ bá mi bẹ àwọn ọkùnrin tó wá gé mi ní vulva ẹ ṣe gbọ̀nsà àdúrà yín ó gbàsà. táwọn àgbààgbà tí mo ti pè yín tàn bá ti bá yín bẹ̀bẹ̀ ìyẹ ká kókó sòyún mọ́lẹ̀ ìyẹ ká sòyún mọ́lẹ̀ ṣé ẹ máa dá vulva padà bẹ́ẹ̀ ni dá vulva padà. Return it ma Balógun Rafiu ṣe pé mo sọ sá ni mo lálàrí wọn lójú oorun ṣe èwo nínú yín ló gé vulva mọ̀mọ́ ewé orí ẹ̀ ò dá ó sì lára wọn ni. Then tí ẹ bá tún rí ọkùnrin tó ń yọ yín lẹ́nu náà a tún lè bá yín ṣe kẹ́ ẹ lè lọ tẹ́ bá fẹ́ rí to get rid of unwanted lover. ẹ máa ń pẹ́ ọkùnrin tẹ́ lé irú àwọn ọkùnrin kan wà tó ń wọ́n obsess gan. Ìyàwó yẹn á fi wọ́n lẹ̀ wọ́n lè fi obìnrin yẹn lẹ̀ iṣẹ́ wà tẹ́fì lè lé wọn dànù. Return back my vulva. To rid yourself of unwanted lover. Unwanted lover ó lè jẹ́ ẹni tó ń yọ nílùú òyìnbó náà ẹ fẹ́fẹ́ mọ́ gbọ̀kọ̀ òkun yóò wá kánlẹ̀ òkun kó lóun wá fẹ́ wọ ọmọ kó máa fi yẹn máa ṣọ́ yín kiri you can get rid of them. Give me my vulva. Okay, kí n tó máa lọ tó mò ń máa ṣiṣẹ́ lọ. Ṣẹ̀rí èyí persistence ọkùnrin àgbákò tí ò fẹ́ fi yín lẹ̀ kò wúlò fún yín bóyá ó wà violent tó náà yín ẹ fẹ́ mọ́ ẹ ti move on pẹ̀lú ìròyìn but kò fi yín lẹ̀ yàtọ̀ sí pé àwọn máa ṣiṣẹ́ separation kó máa bá tiẹ̀ lọ. Mombi, don't worry, mommy, they will return your vulva. Oni ẹja máa lọ ngbà yín. Tó bá di lọ́la Sunday máa dira yín wá, ṣáà ti wá lọ́la. Ẹ lọ ní ìrònú pé wàdà kó tó dọ̀la. President gé vulva. President àwọn tó ń gé dan, Awé Òbò, Alhaji Akimu. Ẹ kọ́ àwọn bàbá tí mo dárúkọ gan. Wọn ò dá yín lò. Inú ń bí wọn ni. Yìí tó ti ń larí mú gìrì. Ó ga o àdánwò ṣọ̀tọ̀ọ̀tọ̀ gẹ́gẹ́ mọ́ tí ẹ bá fẹ́ rẹ̀ jẹ́ pé wá. Balógun Rafiu olú ọmọ òun bẹ́ẹ̀ mi pé kí ni ká má kọ wọn. Mo ń wáyàwó fọ́mọ mi Balógun. But ìyàwó tó ń kíní ní ìfọyàwó tó máa gbẹrù lórí ẹ̀. Bàbá yẹn kó tó lọ sí Dubai rárá ó mèkè Nàìjíríà gan. Tẹ́lẹ̀ ti wà establish Nàìjíríà tó nílé tó ní gbogbo. Àwọn ọmọbìnrin ìlú òyìnbó àti ọmọbìnrin tẹ́mi lè gbé fún ọ. Ìjọ ìṣẹ̀lẹ̀ ni pé tó wá fẹ́ níyàwó má fẹ́ yàwó ní UK. Àwọn ọmọ British yẹn burú gan. Má fẹ́ yàwó ní UK. Bàbá Akimu ẹ dákun sá
Oh yes, oh yes. Gbogbo yóò mọ̀ Yazi ló ti ń tẹ̀lé wa láti over 12 years. Yazi bàbá wèrè ni. Ó ní bàbá Akimu. Ẹ dákun sà. Ẹ bá wa dá vọ́và màmá padà. Ebi ló ń pè ní mọ́mọ́. Orí ẹ̀ ti gbálẹ̀. Ó ní ẹ bá mi dá vọ́và mọ̀mọ́ padà. Sisi màmí interested o nínú kíni. No lè fa Akimu. Gbogbo ẹ̀yin yẹn ti wà expose. Akimu ti lọ́mọ méjì. He is a single guy. Àwọn ọmọ yẹn ó bí wọn school ni. Ó lọ́mọ 18. Ó ní ṣọ́ọ̀pù ní Dubai. Kíyàn kóbìnrin tó lè dá ní ṣọ́ọ̀bù ní Dubai mọ iye tó ń san. Ó quiet tó máa ń tìjú. Níbẹ̀ rí nínú fídíò máa tí mo lọ ṣọ́ọ̀pù ní Dubai. Aya tí ẹ̀gán ń já fóbìnrin. Ọ̀yàsí nǹkan nímọ̀ sí Ọ̀yàsí. Ó ní bàbá wa Akimu mọ̀ fápọ̀nlé ẹgẹ́ fi ilẹ̀ kó mọ̀ fápọ̀nlé. Ó gbójú lóògùn jẹ̀ fún oúnjẹ fún oníjẹ̀bù. Ó gbógun ọmọ ìjẹ̀bú gbóni. Ẹ fi ilẹ̀. Ebi gan máa bá lójú oorun. Ebi fúnra mi máa yọ gbogbo kóró pọ̀n wo. Ó kàn máa tẹ pọ̀n báyìí kóró kankan ò ní sí mẹ́wọ̀n. Ó kú ti bímọ tó pọ̀. Tẹ́ bá rọ ọmọ yín tó quiet. Torí Akimu lágbájá. Akimu lágbájá. Tí ẹ bá ní ọmọ tó quiet below 32. Bó ṣe sọ fún mi. Below 32. Tẹ́ bá lọ́mọ tó quiet. Below 32. Ìbá ti bímọ ẹyọ kan rí kò má ta. Tẹ́ bá rí ọmọ tó quiet. Tẹ́yìn ẹ lè máa travel wá sí Dubai. Kò dé fẹ́ tó ní Nigerian passport o. Wọ́n yẹ kí Nigeria wọ Dubai mọ́. Ó dẹ̀ ni kò lè fi business ẹ̀ lẹ̀. Ó ti wà established in Dubai. Olú ọmọ tailoring service ó ti wà established in Dubai. Tí màmá mi Rafiu di màmá Rafiu ìgbọ́ Yorùbá tó kọ. Adédèjì. Wọ́n àti bẹ̀yìn kẹ́ tó wọlé. Mo dẹ̀ mọ̀ pé sálẹ̀ ń wọ̀ ṣá ní o gbọ́. Bó bá wù kẹ́ fi vọ́và mi lẹ̀. Bó bá wù má fi vọ́và mi lẹ̀. Ní Sunday chat lọ́lẹ̀ 10:30 ti fẹ́ lù. Ẹgẹ́ mọ ṣiṣẹ́ mi lẹ́kìn ní kú ìjìlá. 10:30 ti fẹ́ lù. Kọ́lọ́mọ yẹ ká wọṣọ ká má lè fapá lẹ̀. Ká má lè fapá lẹ̀. Wọ́n yẹ kára wá jẹrà. Wọ́n yẹ kára wá bu lórí bleaching cream. Dúdú lè mi. Mi ò sọ ọmọ kúta. Àwọn ọmọ UK má fa àwọn UK. Àwọn UK wọ́n bàjẹ́ gan. Àwọn UK bàjẹ́ gan. Àwọn UK wọ́n ní gbéraga gan. UK mi náà lọ́mọ tó jẹ́ UK o. Mo bí sí UK bẹ̀tẹ̀ àwọn UK. Àwọn èèyàn gan ti máa ṣeré wọn. Mo rí àwọn girls kan tó ṣe show lórí Instagram kàn avoid àwọn ọmọ UK. Wọ́n máa ń ní gbéraga. Wọ́n máa ń fọ́ wọn dẹ̀ ní nǹkan kan. They has nothing. Má fa ọmọ UK. Èmi mọ̀ jàre wọn dẹ̀ yẹ kí Nàìjíríà ọ̀gán wọ Dubai mọ́. Yẹ dé bá Nàìjíríà láti over 2 years. Wọ́n ti bá àwọn ọ̀dẹ̀ wọ Dubai. Fún ẹ very ó like ọmọ ṣá. Mo dẹ̀ rí fídíò ẹ̀ ní yóò yẹ kí n wò. Ó mi sọ pé kó àwọn ọmọ ẹ̀ ó kó wọn wá sí Dubai. Private school ló fi wọ́n sí. Ó gan yáàdì ni. Ó yáàdì ni. Though he's going, he's 38. He's 38. Rafiu, ó ti jù sí òbò máàmì ẹ̀. Ó ti jù sí. Dẹ̀ ó máa ń tijú kó lè bóbìnrin sọ̀rọ̀. Ó máa ń tijú gan kó lè bóbìnrin sọ̀rọ̀. Ó máa ń tijú gan bó ṣe handsome tó pupa yẹn. Kọ́lọ̀ ẹ̀ ní pupa yẹn. Ó máa ń tijú gan. Gẹ́ fi hàn lórí TikTok. Ẹ máa rẹ́ni tí mò ń sọ lórí TikTok ìyẹn yá. Fẹ́ wo fídíò mo dẹ̀ rí fídíò tàjọ ṣe ní Dubai yẹn. Mo rí lẹ́nu yìí. Very quiet. But obìnrin tó bá fẹ́ gbọ́dọ̀ kó wà ambitious bí tiẹ̀. Kì í ṣe obìnrin ọ̀lẹ o. Tó máa ní kọ́kùnrin mú wá o. Kò nídìí obìnrin ọ̀lẹ o. Ó nídìí hard working obìnrin. Èmi ìyá ọkọ o.
ó dẹ̀ kó náà ni ó ṣàmù pé mo rí chat store ẹ̀ ni mọ́dà Facebook lọ gbé copyright iṣẹ́ ẹ̀ wá fún mi bí ẹ̀wọ̀n mọ̀pọ̀ mọ́ mi ni wọ́n lọ gbé copyright ẹ̀ wá mo ti release ẹ̀ iṣẹ́ ìṣàánì mi ì flag ẹ̀ náà kò ṣe wá ṣe báyẹ̀ jẹ́ ká wo page ẹ̀. ìtàn wí gan aya rẹ̀ ó ti mọ ẹja ó máa ń tijú gan ó ní òun àtàwọn ọmọ mi méjèèjì tó kó wá sí Dubai ni mo máa láìkọ ọkùnrin láìkọ ọmọ ṣe òun àtàwọn ọmọ mi skul ló ti ṣe bá délé àbúrò ẹ̀ lẹ́ máa pè skul ló ti ló ti ó dẹ̀ kú lò 117 skul ló ti délé ọ̀dọ̀ ṣẹ̀rì gbogbo agbára Dubai nìyẹn ilé ọmọ gbogbo Dubai tailoring services ọmọ mi tailoring services ṣé ẹ ti rí sáájú ẹ má lọ gbé yóò fi lí gàǹgà wá bí ọtọ gorodomu orúkọ ṣọ́ọ̀pù ẹ̀ ní Dubai ní Olúwafẹ́mi ní ladies and way ṣọ́ọ̀bù ẹ̀ ní mo lọ ń jẹyìn òun àti mọ́mí ẹ̀ nìyẹn àbí sísítẹ̀ ìgbà tó wà lẹ́kọ̀ọ́ nìyẹn torí lóun ti ṣiṣẹ́ lẹ́kọ̀ọ́ first time tí máa dẹ̀ máa débi profile ẹ̀ nìyẹn mi ò lọ profile mi ò rò pé ó lè gbé nílùú òyìnbó náà but jẹun fọ́lẹ̀ ó ní fídíò tá a ṣe lóyún 6 months ago ni ṣọ́ọ̀pù ẹ̀ nìyẹn ọmọ ìyá aláṣà mi. ó nìyẹn. orin yẹn ló máa ń gbọ́ nínú mọ́tò gan ó wá gbé sí i. ó ṣe jáde ọládòkun jẹ̀pẹ̀. ẹni ó tún tijú bẹ́ẹ̀ yẹ ló máa ń tijú gan. àwọn sítáàfù ẹ̀ tó mẹ́fà lókè tí wọ́n bá rán orí mo ṣó gbogbo ẹ̀ nínú fídíò kejì. That's it. Shopping in. They play copywriting. Store ẹni ní Dubai tẹ́ bá mọ iye dollars tó ń san ní Dubai ṣọ́ọ̀bù Dubai wọ́n gan ó sọ lórí láìsàtì nígbà tí mo interview ẹ̀ handmade gbogbo aṣọ ẹ̀ o handmade Swarovski ni o fúnra ẹ̀ ló ń ṣe gbogbo ẹ̀ ṣeré so àwọn nàìjà máa ń kó sales gan pàtó wọn lè wọ Dubai mọ́ gbogbo àwọn fún mi ọmọ fún mi Martins yẹn kí ló ń jẹ́ ọdún àwọn tí ń kó gbogbo sales àwọn kéèkì iṣẹ́ ọwọ́ ẹ̀ ní gbogbo eléyìí any design tó bá wẹ́ wọ́n ràn tailoring services ló ń ṣe iṣẹ́ rẹ̀ òun ló ṣe gbogbo àwọn iṣẹ́ yìí ayẹyẹ gbogbo àwọn aṣọ tí mo wọ̀ nígbà tí mo lọ sí Kútọ́nù òun ló ṣe gbogbo ẹ̀ òun ló ṣe gbogbo ẹ̀ ó ti yẹ kí n tiẹ̀ mí ìmọ̀ bó lè bá mi ṣe aṣọ fún birthday mi kò díẹ̀ mi kò sọye tó máa jẹ́ mo mọ̀ pé mi ń gbaṣọ àwọn ìrọ̀wọ́ ẹ̀ gan òun ló ṣe gbogbo iṣẹ́ rẹ̀ gbogbo àwọn iṣẹ́ nìyẹn àwọn ilé tún yàtọ̀ sí tọ́kì iṣẹ́ ọwọ́ gan handiwork làwọn ilé. yẹtẹ̀rẹ̀ gbogbo àwọn native tí mo wọ̀ ní tẹ́rí tí mo wọ̀ ní Kútọ́nù yẹn ló ṣe gbogbo ẹ̀. yẹtẹ̀rẹ̀ ò ní. fẹ́ǹfẹ́ǹ kí ló ń wí bíbá yóò ń kọrin ni.
ẹ̀yọ́ ọkùnrin iṣẹ́ láṣọ ọkùnrin tó rán ṣètò láwọn aṣọ ọkùnrin tó rán. ẹ wo àwọn design ọkùnrin tó rán. tẹ́ bá ní ọmọ ẹ fún lọ́mọ yín. Unfortunately àwọn ọmọ mi ò lè fẹ́ dúdú sí mi lọ́mọ tí mo fẹ́ fún. Ọmọ mi tiẹ̀ lè fẹ́ dúdú láéláé. Àwọn design ẹ̀ lẹ́ ń wò yìí. Aṣọ ìfúl mu like aṣọ yìí. Ní mo bó ṣe ní ṣá aṣọ ìfúl kan. Handmade àwọn iṣẹ́ ènìyàn. So sì ní iṣẹ́ mo fẹ́ pè so ní iṣẹ́ ìmọ̀ like iṣẹ́ yìí. Ó sì lè tún rán náà. Olú ọmọ aṣọ ìfáyìn. Bí wàá mọ̀ bó dé dọ̀dọ̀ mi tó mo fẹ́ ṣe photoshoot. Ó dẹ̀ kan tẹ̀ ti book mi fún photoshoot yẹn gan tiẹ̀ kí n lọ ṣe. Tí o máa ń ṣe yẹn. Hello. Mami ẹ wà. Ẹ ká sọ wà. Ẹ wà. Mami ẹ ká wọ̀. Ẹ wà. Bẹ́ẹ̀ni mi ò wọ́n nu VPN tẹ́. Ṣé o ti rán nu VPN ni? Ṣé o ṣe láṣọ ìmú láìkẹ́? Ẹ lọ́ọ̀dì kọlọ̀. Ó máa ń ṣe bákàm kìíní ẹ̀ ni. Kò wọ́n nu VPN ni. This is beautiful. No. Ẹ wo àwọn iṣẹ́ tó ń ṣe fún rẹ̀. Mo fi tailoring office ẹ̀ hàn yín, ó wà lórí view màá ṣe rí iṣẹ́ sókè. Olóṣè gbogbo àwọn iṣẹ́ yìí. Kí mo sọ fún yín, ó máa ń kó sales lọ́wọ́ ẹ̀ gan. Midday Martins. Ṣàtìrí yàwó fún un. Who is interested? Olórí burúkú gorodomu kí ló wá débi. Ó ní iye òṣì ìyá àwọn ọmọ olè àgbáyà yahoo. Olórí burúkú ṣe bó ló kì ń wò mí ní ṣe bó ló ti blọ́ọ̀kì mi. Ọ̀tọ̀ gorodomu, ọ̀tọ̀ ẹlẹ́kún, ọ̀tọ̀ kirikiri, kokéènì. Kí ló wá ṣe ń bí? Mi ní blọ́ọ̀kì ẹ fún jẹ. Mi ní blọ́ọ̀kì ẹ. Gorodomu bó sọ pé ò kì ń wò mí mọ́. Gorodomu ìwọ ló ṣẹ̀wọ̀n náà, ó ṣẹ̀wọ̀n kirikiri, ó ṣẹ̀wọ̀n ní Libya náà nígbà tó gbé cocaine náà. Gorodomu lórí burúkú iye tó ti ń bú mi sórí kí n comment ọdún ẹ̀ rí. Ọmọ òṣì ọmọ òfò apọkọjáyé apọkọ 11 of the January. Lórí burúkú ẹlẹ́wọ̀n tí o ti gbàwé Canada tó ń fúlà rẹ̀. Ẹni tó gbé PCR àbí kílẹ̀ ń pè lọ́wọ́ tó lóun ti gba Canada irú ẹ̀ náà wọ́n ń fún. Gorodomu ìyàwó Dino ìyàwó Wazil ẹ bú dáadáa. Gorodomu ni àkáǹtì ẹ̀ ni olùsí olórí burúkú ọmọ òṣèlẹ́nu gbòtìlà olóòórùn ọlọ́ràá lára tó tún ń pe láńlọ́ọ̀dù ẹ̀ ń tẹ́rọ́rìsì ìgbà tí yẹn béèrè owó lọ́wọ́ ẹ̀ ìgbà ló fi tó fi wá sunkún 2000 báyìí. Àbó fẹ́ kí n gbé fún ẹ ní ò lè fẹ́ ṣó fẹ́ bá tiẹ̀ jẹ́ ní ò lè fẹ́ náà ṣé tó lè fẹ́ lé ní Gorodomu. Àjẹkù MC Olúọmọ àjẹkù Koko Zaria àjẹkù Pasuma àṣẹkù kíni bọ̀bọ̀ yìí tó lóun gbé lọ sí kíní náà sátá. Wọ́n gba CAF tẹlifíṣàn lọ́wọ́ mi ayé ẹ ti bàjẹ́. Ayé ẹ tí sọ fẹ́ kí n gbé fún ẹ ní o fẹ́ pọmọ ọlọ́mọ ní o fẹ́ lọ kán bẹ́ẹ̀dì ẹ̀ ní. Gorodomu ẹlẹ́sìn àgbáyé wà tẹ̀ tó ní viewers 100 ní ìsìn tó bá ti bú mi ó ti tán mo ti dọ́dọ̀ ẹ̀ ti pẹ́ńjọ́ tó ti ní 2 viewers mo pa ayé ẹ ti bàjẹ́. Ọ̀lẹ̀ dànù tí ó lè ṣiṣẹ́ tó jókòó sórí Facebook 24 hours kò sẹ́ni tó ń wú ẹ̀ mọ́ ayé ẹ ti bàjẹ́. Ó bá yé ọwọ́ ọmọ ẹyọ kan tó wà lọ́wọ́ ẹ̀gbọ́n ó bá yé ẹ̀jẹ̀. Olórí burúkú mi ìrẹ́lọ́wọ́ ìlẹ́sàn very frustrated irọ́ ó ń wá fẹ́ẹ̀mù ni ló ṣe wá bí ó ń wá fẹ́ẹ̀mù ni fúnra ẹ̀ ni ó búlọ́ọ̀kà rẹ̀
ó ń wá fẹ́ẹ̀mù ni ṣé bí mọ̀ pé ò lè ṣe kó má dárúkọ mi lójoojúmọ́ ni Wàsíù gbé wọn lọ sẹ́kọ̀ọ́ fàwọ́ wọn sókè Wàsíù gbé wọn lọ sẹ́kọ̀ọ́ fàwọ́ wọn sókè ó ní ẹ lọ́ máa rẹpísẹ́ǹtì mi nílùú Òyìnbó ọmọ òfò ọmọ àbàyẹ́ ẹ̀ láyé jẹ́ ọmọ àbàyẹ́ ẹ̀ láyé jẹ́ ọmọ tọmọ ọkọ̀ tákọ̀bí kọ̀ àkọ́bí tó gbé ìyá rẹ̀ lọ sájà àlè ó làbúrò blọọkì ẹ ó dá I don't even know you people ó lè ṣe chat lójúmọ́ kó má dárúkọ mi ó lè ṣe chat lójúmọ́ kó má dárúkọ mi sórí kí n kọ́mẹ́ntì pé ọ̀rọ̀ ẹ̀ ò ń dùn mí olóṣì ọmọ òfò ó fi èpè pọkọ ó jàkàrà ọkọ kú orí ọkọ kí lọ́rọ̀ ẹ fi yàtọ̀ sí lizard ó dẹ̀ kó tún fẹ́ kí monetization ẹ lọ ó kó mọ̀ bàbá ṣe máa ń yí bọ́tì yẹn ó tún fẹ́ kí n yí ìpín fún ẹ ó jẹ́ máa dúró lórí 100,000 naira tó ń gbà lóṣooṣù lórí ìmọ̀nà lórí lọ́dọ̀ mẹ́ta ó lò ìṣì ọmọ tó bá yí ẹ̀jẹ̀ ní Canada ọmọ yẹn ti ń lo mọ́tò ó ti ṣoríire kódà kò ní pẹ́ ṣe márẹ́jì ṣé ó fẹ́ gbọ́ interview ọmọ yẹn ó fẹ́ gbọ́ voice note ẹ̀ ọmọ ọlọ́mọ tó lé síta tó po ní kó dú ẹ̀ ń tipátipá ẹni tó ń gbé pè òun gbé pèsè ọyẹ àkọ́bí àtọmọ tó bí ẹlẹ́kún cry baby cry olè wọ́n bá yé mi bàbá mi Tinubu ṣàmọ̀pọ̀ mọ̀ yín jẹ́ Fọláṣadé ẹ bá mi gba Cough television mi lọ́wọ́ Wàsíù Àyìndé ẹ bá mi gba Cough television mi lọ́wọ́ Lẹ́kan wà lájà àlẹ̀ ìwọ kọ́ ló mú lọ sájà àlẹ̀ ṣé ìwọ kọ́ ló tàn sán mi lọ sájà àlẹ̀ ni òun àti Ṣọlá ó wà lájà àlẹ̀ òun àtàbígẹ́lì ẹni òfò admin ẹ má blọọkì ẹ o ẹ jẹ́ fún jẹkẹ tó blọọkì gbóná kí ló wà nílùú òyìnbó tó bá ti gbàwé ṣó yẹ ibi tí ilé kan rìn lọ náà Ṣọlá rìn lọ ṣé wọ́n gan rí Ṣọlá mọ́ ni àjọ ti fi wọ́n ṣoògùn owó papọ̀ ni olórí burúkú tó lọ ná bọ́ńdù ẹni ayé òye ó ń wá àwọn fine boy tí ó fẹ́ very ugly mutete 250 kilo ní 250 kilo ọkùnrin ló fẹ́ gbé wúrú ẹ̀ sílé bó ṣe máa lákàn ẹni tó slim gan wọn tí ìrọ́pọ̀ fẹ́ ọmọ òfo lóorin ajímọ́rò orin ojoojúmọ́ ní ilé ẹ̀ máa ń wá ọ̀ǹtà ìdí ṣèbí ó sọ pé nítorí pé Ṣọlá ya wèrè ṣé kí n gbé interview Ṣọlá wá tí Ṣọlá ní ìyá òun ò rí Wàsíù rí olólóṣèlè ìyá òun ìwọ tó sọ pé ọmọ ẹ mú ẹ lọ sájà àlẹ èyí Ṣọlá tó ń pààyàn lájà àlẹ ó lọ wéèsì òbò fún Kókó Sáárì àlẹ pẹ ó wéèsì ó kàn distribute ó tún distribute lọ sọ́bọ̀ ọ̀dọ̀ ọbọ Èkó ọmọ òfò ọmọ tó wà lé ọkọ tó ṣe ṣìnà tó fi kú pọkọ ẹ̀ èpè ìyá ẹ̀ sì wà lọ́wọ́ ó sì wà lórí péjì mi kan bẹ̀ yẹn èpè tó ṣe fún ìyá tó bí ẹ lọ́mọ ó tún ṣe pé fọmọ ọmọ ẹ̀ oríṣọ ló gbọmọ ẹ̀ sí ṣé ọmọ kan tó kàn gbé imú wálé ayé tó fi sọ́dọ̀ tó ọmọ tó ti frustrate life ẹ̀ ọmọ tó ń dó kiri ní Canada ọmọ ewé kan ló ń ṣiṣẹ́ ọmọ yẹn ní Canada ní Montreal ẹlẹ́wọ̀n Canada ó rí pé mi ń ṣiṣẹ́ wo òṣìṣẹ́ tí oṣù bá ti parí báyìí mi ìrówó lẹ́sàn 2000 mi ìrówó lẹ́sàn láńlọ́ọ̀dù mi ṣílẹ̀kùn fún Wàsíù òun ní fílìm Wàsíù wọnú ilé tóun ò bá sí nílé ó ti ya wèrè ọ̀rọ̀ ẹ̀ ò tàdé tí aráyé mọ́ 500 òun wú ẹ̀ ẹni tí òun wú ẹ̀ agbáyàwó mọ̀ ti ẹ̀dá tí má jágbá ìyàwó wọ́n tó ṣe wọn kokéènì ní kirikiri nǹkan ebi oṣù ex-convict ṣé ò fi òkú ọmọ gbé cocaine lọ Libya ọ̀rọ̀ wo ló wà lẹ́ ọ̀rẹ́ ò tà mọ́ kò sẹ́ni tó ń wú ẹ̀ mọ́ gbọ́dọ̀ ní 1000 tẹ́lẹ̀ wá dé ní 2 people 10 people tó ń wú ẹ̀ Wàsíù ní òjẹ́ kọ́ wò mí mọ́ tí má ti fẹ́ jáde ṣe ṣáàtì Wàsíù ní ẹ̀ máa wò ọ̀rẹ́ ò tà ní torí téèyàn bá ń wú ẹkún ló máa bú sílẹ̀ kan náà wọ́n gba tẹlifíṣàn mi wọ́n gbowó lọ́wọ́ mi Wàsíù gbẹ̀rù mi olórí burúkú Wàsíù ránṣẹ́ pé ẹ̀ inú ẹ̀ ti dùn ẹ̀rí tó ṣe ṣáàtì nígbà tó gbọ́ pé ìyàwó Wàsíù àti ìyàwó ẹ̀ ìtòyẹ́sẹ̀ fẹ́ yẹ pé wọ́n ti jà ló bá ní orí òun ló ń jà ó máa bẹ̀ mí
àṣé ìwà àríyáwó fẹ́ wo ló fẹ́ fẹ́ ṣé òun wo mìíràn ni wo ní dọ̀tí àánú ọmọ yẹn lókè ń wẹ̀ ọmọ tó wá gbélé ẹ̀yẹ olókè ń wẹ̀ olúwa kan múra ò ní fọnú wà ló ń lọ ṣe kíá olóòórùn ọmọ ọ̀dẹ̀ ọpẹ́lọpẹ́ Nigeria embassy in Canada tó sì kí ọ̀wé fọmọ yẹn lérí ibú ọmọ tí ń kú lọ́jọ́ ọ̀ṣúná story ni ọmọ ẹgbẹ́ wọ́n gbẹrù lórí mi Tinubu ẹrù wèrè wo ó tajà rí ni 419 to the call ó ní gbogbo àwọn tí mo bímọ fún ló légbò èmi mo fi ṣe wọn so yẹ ṣé tí wọ́n bá kúkú wá mú bàbá Sarah tó bá fún légbò ṣé kò dàbò ṣe dẹ́mi ẹ̀dẹ́gbòdò àní àlí ilé rẹ̀ tó fẹ́ tó kọ́sẹ̀ pẹ̀ àwọn ẹgbẹ́ àwọn òbí ẹ̀ àtìyàwó tó ní kó tó fẹ́ wọ́n ti gbalé yẹn ilé tó ló fẹ́ jogún wọ́n ti túnṣe wọ́n ti renovate gbogbo tó lọ láìfẹ́ mú mọ̀ pátá tí wọ́n bá wá kúkú máwọn tó bímọ fún kúkú ọ̀nà sọ fún wọn légbò bìtẹ̀ yìí mo mú egbò mo sọ sí wọn lẹ́sẹ̀ èyí tí mo ṣe tẹnu ẹ̀ wọ́ èmi mo wà nídìí ìyá olóyún má dọ́dọ̀ Ọlọ́run bíbélì yìí ìwọ má ṣe pànìyàn ìwọ padà pọ̀ first on the first ni first of ó dé gàkàrà ní December ó ní àkàrà ó fẹ́ gàkàrà àwọn ọ̀tá ó dín àkàrà bíi 40 ó dẹ̀ gẹ́tọ̀ lórí ìjókòó kan ló dín àkàrà pẹ̀lú epo àkàrà àwọn tó ń gbógun tì mí bàbá Sarah ìyàwó tó fẹ́ kò jẹ́ kí n gbádùn bàbá Sarah ó dẹ̀ gàkàrà 40 lórí ìjókòó kan wẹ́nu sàn owó wà ní ìní fún ẹ lówó ilé owó mo ní owó burúkú bad luck tèmi fáwọn yẹn dà wọn ilé wọn kọ́ wọn ti fi àwọn tí mo bímọ fún ibi kọ́ ayé kọ́ ló fi bad luck ṣe wọ́n èmi mo fi bad luck ṣe wọ́n èmi ògbólógbò àgẹ̀ ọmọ àgẹ̀ ní kò èmi mo fi gbò èmi mo gbé pòsà abẹ́ bẹ́ẹ̀dì wọn gbogbo wọn sì ń rojú wọn ń ríran orí wọn ojú wọn ò fọ́ ìwọ padà first ni lẹ́kún ẹ̀ bàbá Sarah máa kú ó lè jẹ àkàrà 40 tán àkàrà 40 fún rẹ̀ lòdì ó fi magí sí ó fi yọ̀ sí ó fi yọ̀ sí ẹni ayítáyé ò tó bá níwèé Amẹ́ríkà tó bá níwèé Canada lọ sí Amẹ́ríkà lẹ́gbẹ̀ẹ́ wọn bí aláyẹ èrè owó illegal immigrant kéèsì títí ló máa pa ẹ́ wọn tí ì dá kéèsì òrùdó ni ó láyà wá kọ́mẹ́ǹtì sí wáyé ẹ̀ ti ta ó mọ̀ pé péjì ẹ ti kú ó fẹ́ wá kúrú sí ń bí díẹ̀ tí ẹ wá blọ́ọ̀kì ẹ báyìí tó mi ò fẹ́ rí ẹ́ ń sàkání ìmísẹ́ gbogbo ló ti blọ́ọ̀kì mi ibi ó dẹ̀ ti blọ́ọ̀kì mi lóòótọ́ mi ì rí ẹ mọ́ kí ló wá ṣe ń bí ẹni tó bá yí ọmọ yọ kan owó ẹ̀jẹ̀ ọmọ tó bí Ṣọlá nínú interview gbà tó wá ṣe interview ó ní gbogbo ìgbà tó yí òbí wọn lóhùn òmẹ ní màmá ó ní bìkọ́sẹ̀ wọn ló wà onílé kan ya wèrè mi tí mo yà ń wèrè ni mo fi ṣògùn owó ni gẹ́yìn yà ń wèrè ibi tí mo yà ń wèrè ni ìwọ tó mi ò yà wèrè kò ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ ọmọ ẹgbẹ́ ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ ìyá ẹ̀gàn ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ gbogbo àwọn ọmọ yẹ́ ń bẹ́ẹ̀ àwọn tó sìn gbogbo wọn ni ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ gẹ́yìn yà ń wèrè fílẹ̀ ó dùn mọ́ mi gangan ni but owó kọ́ ló bí Dàpọ̀ tó pa ní wọ́n náà tó pé Dàpọ̀ lóhùn ò fẹ́ mọ́ lọ ṣe ṣìnà pẹ̀lú Wasiu Ayinde ìwọ pààyàn ni kátẹ̀lọ́mọ ẹ ló pa ní ìsìn á sọ pé ìwọ tó ní ló pa kí ló padà pọ̀ fún àkàrà rẹ̀ ni mò ń jẹ ó dẹ̀ parí àkàrà 40 mo ń gbé interview ọmọ ẹ̀ mà tún process orí wọ́ọ̀lù mi èmi mo kú ní content mi orí wọ́ọ̀lù mi ló wà eléré ibú ni ẹ́ ó ti tẹ́ ní gbogbo social media kò sí speaker tó ń comment sọ́dọ̀ ẹ̀ ìwọ́n àtẹ̀sí máa lọ ń comment sọ́dọ̀ ara wa kò sí speaker tó ń comment sọ́dọ̀ ẹ̀ kò sẹ́ni tó ń bẹ ẹ́ ṣe. Wàsíù ló ní kán má bá mi ṣe Wàsíù stop flagging kìíní kan ó lè ṣe náà fẹ́ jókòó sílé Wàsíù ọmọ tó o bí onílé kan ti ya wèrè ó ti rìn lọ ẹni tó ti ṣàgolódé pẹ̀pá ó ti lọ tefetefe iṣẹ́ ọwọ́ mi ni ó sì wà láyé wèrè sí lè ní ìwòsàn tá a bá rí bó ti ní ẹ bá mi wà tá a bá rí aló pa bàbá Sarah kí ló tó fi pa bàbá Sarah là ń bẹ wọ́n ló gàkàrà rẹ̀ ní December ẹlẹ́wọ̀n kirikiri ọdún 6 ló ṣe lẹ́wọ̀n kirikiri ọdún 6 ọmọ ẹ̀ confam ẹ̀ nínú interview gbà tó wá grant interview olówó lọ sẹ́wọ̀n fún gbaná
ẹlẹ́wọ̀n ni ẹ gbọ́dọ̀ sọ nínú ìwé adúrópò ṣẹ̀wọ̀n rí ní Nàìjíríà. Ó yẹ ká wá rán wọn létí l'Amẹ́ríkà pò ṣẹ̀wọ̀n rí ní Nàìjíríà. Olùsì gbà tó ló wà lẹ́wọ̀n ló máa ń fi bíbélì mú gbó. Ó fi bíbélì mú gbó. Onílé gan ti sagolo sọ pé onílé kan ti sagolo lọ pọ̀tá ibi ni mo sọ ní ìsìn. Má repeat tí n bá sọ. Ibi mo dárúkọ pọ̀tá pé wà pọ̀tá. Má repeat tí n bá sọ. Wèrè ọ̀tọ̀ onígbèsè oní PTSD. Ẹni òfò ọmọ ọ̀bàjẹ́ olórí burúkú. Tó bá yálé àní ó bí ẹmọ tó tún ṣe ni. Ó dẹ̀gbé gẹ́ yìí síwájú mọ́tò ẹ̀. Ọ̀rọ̀ yìí bí 2 last month kan ni ní Canada. Mo download fídíò yìí. Ọmọ yẹn ó dẹ̀ pọ̀ ọmọ Ghana ni àbí nǹkan. Ó wá ń béèrè àwọn ọ̀gá agent lọ́wọ́ ẹ̀. Ìyá ń sọ mi pé ẹnìkan ò ti dá nínú iṣẹ́ yẹn ó dẹ̀ record ẹ̀. Ó dẹ̀ play lórí live chat pé ó máa gbé fáwọn ọ̀gá yẹn. Bí tí gẹ́ yìí wicked dìde. Ó gbàdúrà títí tí àdúrà ẹ̀ ó gbà. Ó yẹ àdúrà rẹ̀ ti yẹ kó ṣe náà fún ọ. Ó yẹ kí ìwé ó gbàdúrà Ọlọ́run pa àwọn ọ̀tá mi. Ìwọ ló ti kú tògótògó. Ọ̀rẹ́ ò yàtọ̀ sí wèrè Èkó. Ọ̀rẹ́ kò tí bí wáyé bá bú wèrè Èkó kò yẹ kó máa bú wèrè Èkó. Nǹkan kan náà ni wà ti wèrè Èkó. Nǹkan kan náà. Ní tó fi bẹ́tà ni pé òun kọ́lé. Ayé tí ẹ bàjẹ́ ó polúkú musu. Wèrè. Ibi náà yàtọ̀ àti gbọ́ tí ìyá Kísẹ́ẹ̀tì ní pé wọ́n mọ̀ ní ó fi kó ṣé ò fi òkú ọmọ gbé cocaine lọ Libya. Ó fi òkú ọmọ gbé kinní kan. Adébùkọ́lá gan lọ ẹ̀wọ̀n. Ibi ìyá rẹ̀ ẹlẹ́wọ̀n ló tọ́ dàgbà. Ó ní mi lè dé Canada mọ́ mo ti tilẹ̀kùn mẹ́ mo fi kọ́kọ́ bójú ní mi lè dé Amẹ́ríkà nìyẹn kó rí burúkú lọ illegal immigrant jẹ́ kí òtútù yẹn wá lẹ̀ bóyá ò ní rí mi ibẹ̀ yìí pé mi níṣẹ́ lọ́wọ́ mò ń san táàsì olórí burúkú ẹni tó ṣiṣẹ́ 2 hours láàrin ọ̀sẹ̀ kan yóò jókòó kalẹ̀ ni àwa tó wá fẹ́ dìde wo èmi ìyá 61 tó bá fẹ́ dìde ayẹ kó tó dìde kí ló dé cholesterol ló ṣe máa pa ẹ́ cholesterol ló máa pa ẹ́ àti thyroid so oníwòsíwòsí fi ilẹ̀ ó ṣàgbà tó máa pè ní ìṣòro oníwòsíwòsí mo níṣẹ́ lọ́wọ́ mò ń ta wòsíwòsí kí ni wọ́n ń ta oṣooṣù ni mo ń sunkún owó ilé oṣooṣù ni wasted element in Canada nílùú òyìnbó ó yẹ kán deport ẹ lọ Nàìjíríà ni kó kúkú lọ máa ta pure water ó wà nílùú òyìnbó ń sunkún owó ilé lóní 2000 lóṣù owó tí mo fi ń san owó Mercedes èlò 2000 lóṣù wọ́n gbà mí mo gbọ́ wọn lọ South Africa wọ́n dán mi lórí burúkú tí n bá tún rí ẹ tó bá tún introduce rẹ as a blogger tó bá tún pèrè ń blogger tó bá tún pèrè ń kọ blogger ó máa kú sẹ́wọ̀n ni àlè ló bá dẹ̀ introduce rẹ níbi iṣẹ́ ìyọ̀ blogger báwo ó ń ṣe speaker gan tó máa bí ẹ léèrè tó bá fẹ́ wà ní ìyọ̀ àyè social media crier town crier bàbá lérí ibú lọmọ yẹn kò ní ṣe jẹ́ kí ni máa ṣiṣẹ́ mi lọ wọ́n tó dáwó fún onípé kan dáwó fún ẹ wọ́n tẹ́ lọ́rọ̀ èèyàn bíi 6 ló dáwó fún ẹ lórí social media bó di ẹ̀ sọ ọmọ olówó tẹ̀ ń dá fún ọmọ yìí ó máa bí nígbà tó di a week after ẹ má dáwó fún mi mọ́ aláàánú láti gbà yẹn èèyàn gidi wo ló wà lọ́rẹ́ tó bá ń ṣe ṣáàtì sẹ́yìn 6 ẹ jẹ́ kó dá mi lónìí sí yóò rí èèyàn bíi 100 ẹni táyé ẹ̀ ti bàjẹ́ òun náà ń wọkọ̀ wọ́n ní gbogbo ayé ń wọkọ̀ òun náà ń wọkọ̀ ẹmọ 52 ni ẹ wò bó ṣe rí dàbá gbọ́ bá sí a ó tó ìgbòròdóòmù ni yóò mọ yí ni ó fẹ́ bá ń dó Kókó Zaria àpá ìbílẹ̀ ló lọ rẹ́ǹtì lọ́wọ́ Kókó Zaria àlẹ́pẹ̀ ó fẹ́ dó ọmọ ọlọ́mọ pa fún mi handsome Americana mi ó fẹ́ dó pa tó dẹ̀ mọ̀ pé òun dọ́gẹ̀ MC olú ọmọ òun dó Wàsíù gbogbo wọn á fi ẹ́ tó tọ́nù àjàlá tọ́nù ọmọ òṣì olóòórùn tó bá máa jáde ní ìsìn á gbé fìlà CAC á gbé sórí fìlà CAC ni bí ó ṣe gbé sórí ni ọmọ ní my father my lord I thank you for providing this food I have bokoto in the plate I have mama I have edé mi ò fi yọ̀ yín o ẹ̀yin tẹ́ ń wò mí wèrè ẹ bí ó tó máa jù ẹ sọ́kọ̀ báyìí bí ó tó máa jù ẹ sọ́kọ̀ báyìí airport ló gbàṣẹ wọn ọmọ òfò nílara aláwọn ọkọ̀ fún handsome boy wàdẹ́ sọ mi pé kán gbé fún ẹ wàdẹ́ ká gbé fún ẹ wo igi ni màá fi ná tiẹ̀ pa
gorodomu ṣàkínṣe bí ọ̀la ẹlẹ́nu ṣèpòtì olóúnjẹ òfò olóúnjẹ ìjẹkújẹ níbo akó gbogbo ẹran sínú abọ́ akó gbogbo ẹ̀ tẹ́mi gan ò lè jápo síbẹ̀ a tún máa tọrọ owó a ní mi tí ìròyìn owó ilé oṣù yìí ṣe aṣá máa jẹun ó ti fowó jẹun tán òun náà mi ṣe búlọ́ọ̀kì ẹ̀ mò ń fún jẹ ni kó lè bọ̀ dáadáa ó ti jẹ kádà rẹ̀ kò lè ní láárí bí ó ṣe bá kú nìyí kò lè ṣoríire kò lè rálẹ̀ kò lè kọ́lé bó ṣe máa bá ó ti fowó jẹun tán ó dẹ̀ ni kò lè ṣiṣẹ́ a ní the gẹ́nsì bá pè lórí Elishat Miss Fọláṣadé Adébọ̀wálé there is a shift in St. Mary Hospital ó bá dijọ́ kan ló bá kí fún ẹ tó pè ṣẹ́ ó ní whenever I'm online you will fit call me to come and do work I know it's the work of Wasiu Ayinde ìyẹn ní sorry Wasiu Ayinde sent you whenever I'm on live chat you didn't call me before I come on live chat nǹkan ó ní mi ṣe lọ sí Nàìjíríà mi lọ Nàìjíríà ṣùgbọ́n mo ṣá lọ mo lọ ẹgbẹ́ Nàìjíríà àníwọ̀ lọ Canada tó ti kúrò lókù jalè ní sígbà tó ń ṣiṣẹ́ ń bá made in Canada náà ẹ lọ sí Amẹ́ríkà tó wà lẹ́gbẹ̀ẹ́ wọ́n tó lè jáde bẹ́ẹ̀mi tẹ̀sí ń jáde mo lọ Amẹ́ríkà mo lọ káàkiri mo lọ ṣẹ̀ ti UK wọ́n ò lè jáde ló bá ní pé ó bá gbélé ló bá bú sí ẹkún ìjọ náà ló bá ń sunkún bá ní kí ló ń pa lẹ́kún Wàsíù padà rẹ̀ rí mi ó máa ń ṣọ́ mi tí bá ti wà lórí Elishat wọ́n ní kí n wá ṣiṣẹ́ mo mi rí àwọn ẹbí ẹ̀ sì ní o ti bá wọn jà o ti gbé yẹ ẹ ṣe pé tẹ bá bàbá ẹ pélé olórí burúkú ẹ ó ní alára gé ẹgẹ ẹjọ́ kó rí gé ẹgẹ bára mi bá rí gé ẹgẹ 63 òwúrọ̀ tó kọ 52 wọ́n ń pè mí lára gígẹ sexy everything about me is sexy mi ò dàbí gòròdò mu blóńbló Michelin tí ó tóbi tó bá fẹ́ dìde á ní kó tó dìde ìdí ẹ̀ mọ́ hamọ́ ga ni sexy ṣó lè ọjà bá wa cross ẹsẹ̀ bóyá 63 tó cross ẹsẹ̀ wọ́n mọ́ 52 lórí burúkú dàpọ̀ wọ́n báwo ni agency ṣe fẹ́ máa fún ẹ ní ó ní òkè ń ṣẹgbẹ́ mi òun ṣẹgbẹ́ mi náà jọ báwo la ṣe jọra wọn èmi ò ṣe wọn rí ìwọ ṣẹ wọn báwo la ti fẹ́ pa ó ṣe wọn ìlú òyìnbó tún ṣe ti Nàìjíríà ó ló fi Bíbélì mú gbó èmi ò mú gbó rí báwo la ṣe fẹ́ jọra èmi ò pa àwọn méjèèjì tí mo bímọ fún mo kàn dà wọn sádánwò ni ìwọ pa wọn ni so yẹ ebi ò sá ọmọ tèmi dídì rìn pé wàá máa bá mi jó come and dance with me now ọmọ yẹn aṣọ don't use mess finish àṣà ọ̀rọ̀ àga ìlú tún ń sọ alóòtú ya wèrè ó ní mo ti yàgbẹ́ sórí àga jẹ́ ń yàgbẹ́ sórí àga nígbà gbẹ̀ngbọ́n mi ìgbà tí ń ní ṣáláńgá kí ló ti ń lè yàgbẹ́ sórí àga ìbémi mo rà mo yáwó lọ́wọ́ ẹ̀rọ àga ni ìtì máa yàgbẹ́ sórí àga mi ṣé mo ní o wá jókòó sórí rẹ̀ ni ṣé mo ní o wá jókòó sórí rẹ̀ ni ó ní padlock cross your leg as it is bad luck you give people feel again fún wọn wo ní bad luck ní 10 people ń wẹ̀ ní 10 people péré ń wẹ̀ wo ní bad luck feel again fún wọn láìkè ẹ̀ bẹ́ẹ̀ jẹ́ ń yàgbẹ́ sága orí mi ló wú mo fi ń yàgbẹ́ àgà jẹ́ ń yàgbẹ́ àgà mo mọ̀ ń yà ni kí ló ti ń lè yàgbẹ́ àgà ibẹ̀ ní ọ̀nà rírí ló lámù yàrá ọmọ mi ní òkú gbẹ mi tí n bá yàgbẹ́ ìwọ ti bá yí àwọn ọmọ tiẹ̀ jẹ́ ẹ tó ń tọrọ owó yìí o ọmọ olórí burúkú tó ń tọrọ owó yìí o age of 15 ọmọ ẹ̀ tí ń ṣiṣẹ́ McDonald's o ibo ni wọ́n kówó sí ẹ bá ń bí léèrè pé ibo ni wọ́n kówó sí ṣé bèrè òfàjà ó ń ṣiṣẹ́ ọmọ ẹ̀ ń ṣiṣẹ́ á tún tọrọ owó kò ní olùrànlọ́wọ́ kan olùrànlọ́wọ́ tó dẹ̀ tó ní gbọ́nà ṣé o scam títí ẹbó ní àbó scam títí ẹbó ní kí ló tó fi gbé ẹ lọ kóòtù ìyẹn fún ẹ ní $100,000 bàtọ́ lóun ta mọ́tò ó ní kó bá òun lóòdù kọ̀ǹtẹ́nà ó wá lóòdù gbogbo àwọn àlòkù sílípàsì tọ́lẹ́tù olùsí ìbí yẹn ló fi gbé ẹ lọ kóòtù Canada wọn gbé mi lọ kóòtù ní pé mo jalè rè tẹ́rìbù aláṣẹ́wó àgbàlagbà ó ní tẹ́rìbù aláṣẹ́wó kò ṣe nǹkan kan mo wà pọ́tébù ni mo lè kàtàn sókè ní orí wọn bí aláyẹ ẹ̀rí kó kàtàn sókè ní pọ́tébù ni mo lè jókòó lé ṣùgbọ́n ní òṣèré yìí màá yí báyìí ọmọ ọlọ́wọ́n màá tún ṣe báyìí màá tún ṣe báyìí ẹ tiẹ̀ ò lè jẹ́ kí ìwé ṣe ẹ tiẹ̀ ṣe yẹ
ẹ ti ò lè ṣe nígbà pé mi láṣẹ́wó mo ní mo wá láti Ìbàdàn pé mi láṣẹ́wó ta ní ṣẹ́wó bí n ṣe Ìbàdàn bọ́dé mi ò ṣẹ̀wọ̀n kí ló tó fi lọ ṣẹ̀wọ̀n kirikiri o ti sọ fún wa cocaine ló gbé náà kí ló tó fi lọ fi bíbélì ó wà lẹ́wọ̀n báyìí ta ló tún wà lẹ́wọ̀n àní wèrè nìyẹn wèrè lójọ́ ẹ̀wọ̀n tó ti lọ yẹn ti kó ṣe lọ́pọ̀lọ́ máa wà á fi wá kúrúùsì bí ilé bẹ́ẹ̀ ṣe ìjọ mọ̀ kan tó bá wá kọ́mẹ́ǹtì ọdún ọ̀tẹ̀ ó fẹ́ kí n bẹ́ẹ̀ ṣe pé kíní kan mí ilé bẹ́ẹ̀ ṣe tó rò níṣẹ́ lọ́wọ́ olè ọ̀lẹ ọ̀gbágbá gbogbo èèyàn ń gbowó gidi wọ́n ń gba 6,000 lórí monetization wèrè ń gba $100 $200 ó lè ṣì ẹni tí yóò máa gé wá ṣé ó ti yá tún sọ ọ̀rọ̀ tí màá ní blọọkì jẹ́ nítorí kọ́mẹ̀ntì tí màá ní blọọkì tó bá sì fẹ́ máa rí mi jẹ́ nítorí kọ́mẹ̀ntì tí mo ti blọọkì lọ́dọ̀ pages yòókù jẹ́ nítorí kọ́mẹ̀ntì ẹ̀ tọ́pẹ́ ìyá bígẹ́lì ló bí ẹ̀ jẹ́ nítorí kọ́mẹ̀ntì tí màá ní blọọkì dó o nífẹ̀ẹ́ profile tó pọ̀ olórí burúkú ẹ̀ ìwọ kọ́ ló máa ń report account o máa ń flag account dáadáa o máa ń report torúkọ ẹ̀ máa ń jáde ní ìkànnì sọ̀rọ̀ ni ṣàkíyèsí bí ọ̀rà ẹlẹ́wọ̀n kirikiri onígbáná ẹni tí gbáná Wàsíù ò lè fẹ́ lọ wá kúṣẹ̀ bí àwọn lọ́gbẹ́ àwọn tí mo fi lẹ̀ ètò ló máa mú wá Canada òkè tó mú lọ Canada òkè tó mú lọ oní mental disorder ní má tún rí kọ́mẹ́ǹtì ẹ̀ máa ṣe àìsí blocking ó ṣe èrè ni ó wá sínú sórí kọ́mẹ́ǹtì bínú ní à ó yá wèrè ni ṣódé kémi sunkún fowó lẹ́ńbí ni bẹ́ẹ̀ mo wá kọ́mẹ́ǹtì ẹ̀ kò tún kọ́mẹ́ǹtì kí n block ẹ̀ ni mo fẹ́ kó tún kọ́mẹ́ǹtì kọjá kí n lè sáré ṣàṣì blocking ó ń ṣe èrò yá wèrè ni mo ti rí yá ètò mo bẹ́ẹ̀ ṣe rí ó tó ọ̀yásọ̀yásọ̀ mo lọ tẹ̀sà ó ti tó mi bá kú ìṣẹ́ sọ̀rọ̀ lọ́gbà àkáǹtì mi wọlé ẹ̀yin tí wá jàre distractor ni ẹ̀rí tó bá máa jáde ní ìsìn bá mi gbẹ́rù mi bá mi gbẹ́rù mi bàbá o kèmi lè rọ́nà gbégbá o oṣó tó lóhùn ó pa mi irọ́ ńlá àjẹ́ tó Bọ́lá Onílara olórí burúkú òkú gbẹ́gbẹ́ àwọ̀ ìsídélé o Auto Bọ́lá àwọ̀ ìsídélé o ó dàbọ̀ ẹgbẹ́ mo ṣiṣẹ́ mi lọ báyìí.